A very good afternoon. Mo kí gbogbo wa pé a tún kásán káàárọ̀ níbi tí ẹ bá ti láǹfààní àti tún darapọ̀ mọ́ wa lórí stúdíò wa ní Koikimedia. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìlú tá gbé dání àti iṣẹ́ tá ń ṣe, our quest will always continue and our demands until it is met. This is the 14th of August 2025, almost 11 a.m. Níbi tí a tún ti fi gbé ọ̀rọ̀ jáde k'Ọlọ́run Elédùmarè kó jẹ́ èyí tí à ń sọ kó yé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ṣe ń takò tọ́nà wọn fẹ́. Ìyẹn ní pé we will end the conversation. We will continue the discussion until everybody will eventually accept the truth. So mo kẹ́yìn yan wa tí ẹ ti wọlé àtẹni tó máa padà gbọ́ àtẹni tí ó ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ nísìn. Ẹ kú iṣẹ́ náà lọ́tùn lósì. Lórí ọ̀rọ̀ Nigeria, Yoruba nation, self-determination, òun náà ni àtútorí ẹ̀ jáde. Gẹ́gẹ́ bí ẹ̀rẹ̀ ti ṣe mọ̀, ibi báyìí ó wà lára mídíà tóun náà polongo pé kí Yorùbá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Kò wá ń ṣe gbogbo èèyàn náà ló fẹ́, kò dẹ̀ ń ṣe gbogbo èèyàn náà ni ó tẹ́ lọ́rùn pé kí Yorùbá dá dúró. Kò tẹ́ àwọn Yorùbá mi lọ́rùn pé ká dá dúró, bẹ́ẹ̀ náà ni kò tẹ́ àwọn Ìgbò lọ́rùn pé kí Yorùbá dá dúró. Kò wá ń ṣe àwọn ẹ̀yà yẹn nìkan, bẹ́ẹ̀ bá mú Fúlàní kò tẹ́ wọn lọ́rùn, Britain kò tẹ́ wọn lọ́rùn. Ìlú tó pọ̀ lágbàáyé wọn ò fẹ́ kí ìran Yorùbá, àwọn ọmọ Odùduwà, wọn ò fẹ́ káwa náà gbérí ká dìde. Ìyẹn náà ni gbogbo wa ṣe ń sá káàkiri níbi tí olúkálukú wa bá ti lè rí exit plan fáwọn tí ó láǹfààní àti jápa. Gbogbo ọmọ Yorùbá dẹ́kọ̀ ló máa lè jápa. Gbogbo àwọn tó dẹ̀ ti jápa tí wọ́n láǹfààní àti wà níta for many years, àwọn náà nísìn wọ́n ti mọ ìyàtọ̀ láàrin ìlú, èdè, gbogbo nǹkan yẹn náà ni àfikí mo kí ẹ brother mi Space TV. So èmi náà ni Koikimedia. Mo kí àwọn tó ti ń wọlé àtàwọn tó máa padà gbọ́. Ká túbọ̀ ṣe sùúrù káwọn èèyàn wọlé díẹ̀ sí. Àkọ́kọ́ lẹ máa bá mi pàdé, a jẹ́ pé ẹ sí lórí social media. Torí tó bá ń wo NTA ò ní bá mi pàdé. Tẹ́ bá dẹ̀ wà lórí ITV ẹ ní bá wa pàdé, bọ̀ lórí social media ẹni tó bá ní òun ò mọ Koikimedia a jẹ́ pé ohun ẹlẹ́mìí ẹ̀ ló fi mọ Koikimedia. Torí Koikimedia ò kéré nínú mídíà, bọ̀ a mọ̀ pé àwọn tí wọ́n bá náà mọ Koikimedia a jẹ́ pé bí ẹ fi mọ̀ wá nìyẹn. Ọmọ Yorùbá ni mo bá sọ̀rọ̀, sí tó kọ́ mi pẹ̀lú ọmọ Ìgbò, sí tó kọ́ mi pẹ̀lú Haúsá, Fúlàní. Àwọn Ìgbò tẹ́ ń bínú lẹ́nujọ́ mẹ́ta yìí, orí wọn dẹ̀ ti gbálẹ̀ nítorí Biafra kọ́ ni mò ń bá jà. Bí mo ṣe máa ń sọ ní gbogbo àwa mídíà pátápátá látòkè délẹ̀, tó bá nẹni tó sọ̀pọ́tì Biafra, ilé iṣẹ́ yìí ni. Àwọn ẹ̀yà tó kù tájọ́ ń ṣe Yorùbá nation, àwọn ọ̀tẹ̀ fẹ́ Biafra rárá nínú conversation. So èmi fẹ́ kí Biafra dá dúró, bọ́ mo fẹ́ ọmọ àlè Ìgbò kó wá máa ṣe gàlàgàlà ní orí platform tèmi. Mo ti bá wọn jà láti bí ọjọ́ méjì nísìn. Àwọn kan tẹ̀ ní Tinubu ti fún wa lówó, bí ó rò pé ẹni tí à ń jẹ ni wá. Àwọn kan tẹ̀ náà ń tọrọ owó lórí social media. Wọ́n at least ebi ò gbé drug
bí àwọn ọmọ Ìgbò tó ń gbé drug gbogbo wọn ló ń gbé drug gbogbo wọn pátá tó bá ti wá gbé drug èèyàn wá talẹ̀ fún wọn wọ́n wá ń lẹ́yìn lọ sí ẹlòmíì ò lè gbé lẹ́kọ̀ọ́ mọ́ nísìn ó ti talẹ̀ bàbẹ́ ẹ̀ wọ́n ti lé lọ sọ́nà Ògùn state so sèmi fẹ́ Biafra mo dẹ̀ support Simon Ekpa mo dẹ̀ dúró tì mo dẹ̀ monitor case ẹ̀ ní Finland èmi dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà á rí tú sílẹ̀ torí kò ń ṣe Nàìjíríà ló wà bọ́tẹ̀ padà sentence ẹ̀ náà á padà jáde kó ọ̀dẹ̀ lè deported ambọ̀sibọ̀sí kò ń ṣe ní Nàìjíríà tó jẹ́ lawless country Ọlọ́run á jẹ́ kí Nnamdi Kanu náà kó rí ìtúsílẹ̀ mo mọ̀ pé tẹ́yìn ò bá rí mi ẹ máa wá mi bí mo dẹ̀ ṣe sọ gbogbo ẹ̀yin tẹ́ ń lo fídíò wa gbogbo ilẹ̀ ń gbọ́ mi àwọn tó ń lò ó àníkẹ́ má lò ó a ṣiṣẹ́ fún iléeṣẹ́ yín ẹ kọ credit to Koikimedia torí èyí tó dánú ẹ̀ lẹ́ máa ń yọ kò ṣe gbogbo fídíò wa lẹ́ ń lò bẹ́ẹ̀ bá lo fídíò mi àdúpẹ́ fọlọ́run bẹ́ẹ̀ ló kò sígbà tí n bá sọ̀rọ̀ tọ́rọ̀ mi ò ní débi tí mo fẹ́ kó dé so mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń wọlé ẹ bá pín ètò torí ní church yín náà tẹ bá lọ sí church yín tẹ́ ń wo program tó bá dé stage kan church pastor yín máa ní share the link kí lẹ́yìn ṣe rò pọ́ ṣe ní kẹ́ share link kẹ́lómi náà lè láǹfààní àti jẹ nínú ọlá yẹn kó má jẹ́ pé ẹ̀yin nìkan lẹ wá gba miracle so bẹ́ẹ̀ náà bá wọlé ẹ tó bá náà wá nọ́mbà mi ẹ mọ bó ṣe ń lo internet dáadáa nìyẹn nọ́mbà mi is public orí Facebook nọ́mbà mi wà níbẹ̀ so tẹ bá mọ tó bá yẹ pé yín lọ sí website wa dáadáa gbà tó kì í ṣe porn site tó bá yẹ pé mo náwọn obìnrin wà níbẹ̀ tó ṣíwòwò sílẹ̀ má bínú ẹ̀yin ìyá wa because Yorùbá ò like information tẹ bá lọ sórí website wa ẹ bá nọ́mbà mi níbẹ̀ telephone number mi méjì náà ni ó ti wà in the public domain for the last 5 years so n kẹ́yìn tí ẹ ti ń wọlé tí bá ti gbé anthem síkè ajẹ́pẹ́ àti bẹ̀rẹ̀ program yẹn bọ̀ mo ṣe kí 7 minutes èmi ò kánjú níbí báyìí bẹ́ẹ̀ bá ní data kò sí nǹkan tí mo lè ṣe sí problem tèmi kọ́ nìyẹn problem Nàìjíríà nìyẹn problem tèmi ni pé kẹ́ gbọ́ kẹ́ gbà tẹ́ bá dẹ̀ ní ẹ fẹ́ gbọ́ ẹ fẹ́ gbà inú Áfíríkà lèmi náà wà má tọrọ owó lọ́wọ́ mi torí èmi náà wà ní Áfíríkà èmi náà ń yówó náà ni èmi dẹ̀ kọ́ ni problem yín problem gbogbo wa ni pé ká gbàtú sílẹ̀ ní kíákíá èmi fẹ́ pé kó possible before 2027 kò ṣe gbogbo èèyàn ló fẹ́ bá ṣe pariwo títí náà nìyẹn pé ká ṣe kíákíá ẹni ọmọ kì í ṣe di bẹ̀bẹ̀rẹ̀ àgbédẹ̀gẹ̀ sí ìdí ọgbọ́n lòmíì ilé ní kí n sọ English ṣé English jẹ́ gẹ́gẹ́ bí èdè bàbá mi tó bá wábi tó ti máa sọ English wà lọ sórí YouTube bóyá wọ́n ń ṣe translation ìwọ kọ́ ló máa sọ tí máa sọ á pariwo títí ká ṣe kíákíá ká gba country wa kórúkálukú máa lọ àwọn kan náà wọ́n fẹ́ bẹ́ẹ̀ ẹ fẹ́ Tinubu òkúkú ṣẹ̀bí àmọ́ra rí but àwọn tó mọ̀ dáadáa wọ́n mọ̀ pé Tinubu òun náà ní tẹ̀ lọ́wọ́ so mo kí ẹ̀yin yẹn wa bẹ̀ ṣe wọlé mo kí wa iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ibi wa kágbéga falérí ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀
mo kí wa lẹ́ẹ̀kan sí mo fi kíkí Elédùmarè mo fi kí gbogbo àwọn ọmọ Oòduà, àwa ọmọ ìrọmọ aládé. Koiki a kì í ṣe Odùduwà, Yorùbá nation ni wá, a kì í ṣe Yorùbá nation. Bàbá Akíntóyè ti sọ ètè mi máa sọ ìkan náà ní méjèèjì. Bó bá wọn ẹ kó péré lọ́mọ Oòduà, ìkan náà ni. Bó bá wọn ẹ kó péré lọ́mọ Yorùbá nation, ìkan náà ni. Mo dẹ̀ dúpẹ́ pé mo ti láǹfààní àti rí bàbá wa Aláàfin. Privilege ni látara Olóyè Ìgbòho. Bọ̀kí tó máa lọ bẹ́ẹ̀ ká kọ́kọ́ kí bàbá Akíntóyè, bàbá lálùbáríkà, bàbá dáadáa. Èmi àti bàbá sọ̀rọ̀ ní ráńpọ̀ sí ẹni ní Thursday àbí ẹ wá bínú mo sùn dáadáa o, bọ̀tẹ́ mọ̀ wẹ́dà yẹn ìgẹ́ta sí bí ìgbà tí yàn tẹ́ wà London ni àtàn fan láti jọ ẹ̀, bí ìgbà tí mo wà London ni wẹ́dà yẹn ní Africa. Mo kí Professor Akíntóyè, bàbá lálùbáríkà. Bàbá, mo ní gbogbo ìgbà tí ẹ bá ń bojú wẹ̀yìn, tẹ bá ti ń wẹ̀yìn báyìí, tẹ bá ń wá mídíà tó máa dúró tì yín lórí ìrìn àjò yìí, ẹ máa mú Koikimedia. Mo ti sọ ẹ fún yín ní 2021 nígbà tí mo wálé. Gbogbo ìgbà kí ìgbà tẹ bá ti sọ pé ẹ nídìí nǹkan tẹ fẹ́ sọ síta o lórí self determination, tẹ́ ẹ bá ti yóhùn padà ta dúró lórí ibi tá wà, ẹ̀yẹ fọkànbalẹ̀ lórí mídíà. Mo dáńtọ́, kò sẹ́ni tó máa ṣẹ̀sọ ẹ fún mi, torí pé star mi communication ni, sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí, Gemini. So òun ṣe tí ẹ̀ṣẹ̀ máa sọ fún mi bí bá sùn tí bá jí mo mọ tí máa sọ. Ẹ̀bùn tọ́lọ́run fún mi nìyẹn, olúkálukú ló ní ẹ̀bùn tiẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá dẹ̀ fi yẹ kó yé mi ní 2021, gbogbo yín tẹ̀ ń wọlé náà ni máa kí pé self determination la fẹ́, in táwọn sọ fún àwọn Afẹ́nifẹ́re nìyẹn. Mo tẹ̀lé bàbá kan tó jáde láìpẹ́, gbogbo fídíò náà la máa rí àwọn ọmọ Ìgbòho, àwọn làwọn ṣe kinní kan, àwọn ọ̀báyàn kankan jà. But ṣé gbogbo wọn lọ dúró lórí self determination? Ẹni tó bá ń sọ̀rọ̀ restructure Nigeria, irọ́ ló ń pa, irọ́ ló ń pa. Kò sí nǹkan kan tó jẹ́ restructure Nigeria. Ẹ má bínú, kámẹ́rà kan wà níbí báyìí, òun ni laptop. Nígbà tí ẹ support àwọn StreamYard ti kick wa out, so yẹn ni gbogbo wa tún ṣe spread around, a sì lójú kan mọ́, kọ́lọ́run jẹ́ ká wà lójú kan. Mídíà ò kì í ṣe ọ̀fẹ́, mídíà dẹ̀ lẹ nídìí jù lórí ìrìn àjò yìí, torí mídíà náà ni Tinubu ń lò against Yorùbá nation. Mídíà ni àwọn Fúlàní ń lò tó fi ń ṣiṣẹ́ tó ń ṣe. So táwọn ọmọ Yorùbá bá wá ní àfẹ́ mídíà, àfẹ́ mídíà, ìta bá lè ṣe àmà ṣe, èèyàn ò ní ká stop iṣẹ́ tá à ń ṣe. So nígbà tá a pariwo pé StreamYard yìí à ń sanwó fún every month, àwọn èèyàn rò pọ̀ fẹ́ ni, àwọn tó ní nǹkan ti kick out nísìn, nígbà tá a dẹ̀ lówó san, á padà síbi tá a ti máa ṣe ní orí fóònù. Ìyẹn ò ní pé à ní ṣe program o, tá a bá wá sí live, a ní àwọn nǹkan míì tá à ń ṣe, èyí náà ní family tèmi náà ń dé pẹ̀lú ṣàwọn ṣe Yorùbá nation kò dá kí má lè máa bá family mi concern wọn táwọn náà need. Bọ́ lórí Yorùbá nation, èmi sì ní last man standing yìí, torí inú Áfíríkà láti máa gba Yorùbá nation. Gbogbo ilé ta ṣe ń ṣe lórí social media, a ṣe ń ṣeré ọwọ́ ni, à ń ṣeré ọwọ́ ni. So mo kí bàbá Akíntóyè pé ẹ dúró, ohun yóò yí padà. Wọ́n bá Tinubu ṣiṣẹ́, ó ti gbọ́wọ́, ó lè Akíntóyè bla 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 blo blo blo, bàbá ọ̀dà wọn ló. So mo kí bàbá, ẹ tó bá nírú bàbá yẹn nílé kó gbé bàbá ẹ̀ jáde, ẹ gbé dáàdì yín jáde,
púpọ̀ ní dádì yín gan ṣe rí ẹ̀pà tí náà fi máa bú ebú mọ́ ní bíbá ẹni ẹlòmíì dádì ẹ̀ ò ṣe rí torí Nàìjíríà ti fìyà jẹ dádì ẹ̀ so dádì ẹ̀ ò ṣe rí so mo kí bàbá kí tó yẹ dáadáa ẹ̀yin ẹ fọkàn balẹ̀ bàbá èmi ni máa yọ Nàìjíríà lẹ́mìí gbogbo àwọn ọmọ Yorùbá tó ṣì kù Tinubu gan sef a máa yọ Nàìjíríà kúrò lẹ́mìí ẹ̀ mo ń wẹ́rù fáìlànà ní Kaduna bẹ́ẹ̀ ni kìlá máa wo bẹ̀ mo ní lọ́wọ́ àti múra yẹn sílẹ̀ mo kí gbogbo ẹ̀yin tí ẹ lọ sí Abẹ́òkúta àrígbòwó dà Koiki dà kí ẹ ráwọn èèyàn tó lọ síbẹ̀ ni mo wá láìkì voice kan tí mo gbọ́ ẹlòmíì torí Ìgbòho ló ṣe ń ṣe Yorùbá nation èmi ò ṣe Yorùbá nation torí Ìgbòho mo ń ṣe Yorùbá nation torí pé mo fẹ́ kí ìran mi kó free but a lè ṣe Yorùbá nation tá a bá rí Ìgbòho a tún lè ṣe Yorùbá nation without Ìgbòho torí tí Ìgbòho bá ti gbé representative jáde kí ló tilẹ̀ tí wọ́n ń wá Ìgbòho fún. It shows that heart wa àmì tó wà mo kí àwọn tó lọ represent wa lánàá ní Abẹ́òkúta ní Ogun State àkúṣe takuntakun kò ní sú wa kò ní rẹ̀ wá. Mo kí bàbá kí tó yẹ lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ìyá gbogbo náà ni máa kí dáadáa mo sì ń kí bàbá kí tó yẹ 90 years old. The last call tí bàbá pè mí láàrin bàbá ti pè mí láàrin mi lẹ́ẹ̀mejì lọ́sẹ̀ yìí a ti sọ̀rọ̀ lẹ́ẹ̀mejì lọ́sẹ̀ yìí and every time tá bá sọ̀rọ̀ bàbá yẹn ṣì wà eloquent tẹ́ ẹ bá mọ òyìnbó eloquent bí àtẹ̀bárẹ̀ tó lè bá yín ṣètúmọ̀ ẹ̀ ní àyàngbìfọ̀ lédè Yorùbá at 90 years old bàbá yẹn ṣì wà eloquent tó bá sọ̀rọ̀ kò dátọ́ lẹ́nu kò ṣe ọ̀rọ̀ sọ most of ọ̀rọ̀ tí bàbá ń bá mi sọ èmi ìwà public ta lè sọ but most of it are private but kò sí nǹkan kan tí bàbá ń sọ náà ju pé tí bàbá bá wo tí bàbá bá rí program kan àbí bí àwọn gbọ́n kankan mo máa ń wọ́ndà tẹ́yìn kan bá tẹ̀ ń bínú pé ti Biafra bàbá follow program àwọn Biafra bí mélòó mẹ́ta kan gbogbo ẹni mo lè fi sọ ìyàn ṣe tí a lè sọ ẹ fi Biafra sílẹ̀ kọ́ máa bá ti wọn lọ bọ̀ Ìgbò tó bá dánwò nígbà a máa tákùlẹ̀ every time tí bàbá bá pè bàbá máa ń jẹ́ kó rán wa ó máa ń ṣèrántí pé Nigeria ò lè work is a failed country so ó máa ń yà mí lẹ́nu tí mo bá wá rí àwa tó bí ní 1970 láti 19 kátẹ̀sọ́ pé àwọn tó bí ní 1960 bóyá lẹ́mìí wọn torí pé àgbà ti dé kò rẹ́jẹ́ gbogbo wọn àwọn tó bí ní 1950 àwọn tó bí ní 1940 torí àwọn bàbá Akíntóyè I believe they are 1930 anybody tó bá bí ní 1940 tó ṣì ń sọ fún yín pé Nàìjíríà máa da tó wà lórí ilẹ̀ ayé yìí irọ́ ló ń pa irọ́ ló ń pa wòlíì ni babaláwo ni àfáà ni gbajúmọ̀ ni tó bí ní 1940 tó wá ń sọ fún èèyàn mọ́ àwa kí múra mi láti 19 àwa tó bí ní 1970 ọmọ 1978 lèmi pé Nàìjíríà máa da ṣé bàbá tó bí ní 1930 yẹn ṣé orí ẹ̀dọ́ta ni kò ń ṣe pé mò ń bú bàbá ẹ mọ̀ bàbá tó bí ní 1930 ó ṣàmọ́ tí bàbá ẹ̀ mọ́ tó rí bàbá tó bí ní 1930 àbí fẹ́wọ̀ yẹ́ 1935 Stephen Adebanji Akintoye was born in 1935
now báwo làfáà kan ṣe máa wá sọ fẹ́mi nísìn pé nítorí pé mo jẹ́ mùsùlùmí mò ń kiri wákàtí 5 àwa ń béèrè pé ká dá dúró ó wá ní nàìjíríà máa dá ká máa lọ yan náfìlà fún nàìjíríà. Mo bá àfáà mi kan sọ̀rọ̀ lánàá, àwa láàfáà lọ́wọ́, a ní pásítọ̀ lọ́wọ́, a ní babaláwo lọ́wọ́, gbogbo wa ọmọ ìyá kan náà ni wá. Àfáà yẹn wá ń bá mi sọ̀rọ̀ pé ká máa báṣẹ́ lọ, èmi àti wọn fojú kanra báyìí rí, bá ti ṣe fídíò kọ̀ rí. A dẹ̀ ti ń sọ̀rọ̀ nísìn láti kí n má exaggerate, kì í ṣàtọ̀ pé bí láti 2021. I'm not sure bí a sọ̀rọ̀ ní 2020. Bá ṣe connect gan mo lè sọ pé báyìí ni. Just like bí gbogbo wa ṣe ń connect, tẹ́mi wa tó ń connect gbogbo wa. Àfáà yẹn sọ pé kò ń ṣe pé wọ́n sọ fún àwọn ọ̀rọ̀ Ìgbòho. Ọlọ́run wá fi gàgá Ìgbòho wà wọ́n ni, kò ń ṣe pé àwọn ọmọ Ìgbòho rí. Àfáà nìyẹn o. Àfáà tó ń kírun, tó ń yan náfìlà. Ó dẹ̀ gbà fún Ìgbòho. Kò sọ pé ẹlẹ́bọ ni wá, kò sọ pé Ìgbòho ẹlẹ́bọ, kò sọ pé Yorùbá nation ẹlẹ́bọ, but àwọn àfáà tó fẹ́ jẹ́ kí ẹ rí ayé gbé ọ̀hún á sọ pé ẹlẹ́bọ ni wọ́n o. Atẹ̀dúpẹ́ pé bàbá wa ọmọ Musa Buhari, bàbá yẹn tó bá sọ̀rọ̀ Ìgbòho ẹ rí pé àwọn àfáà tó ní làákàyè ni. Ẹ wo Ìmáàmù Ọ̀fà, ó ní Nàìjíríà tí kò ṣe títì láti 1960, kò fún wa lómi láti 1960, kò fún wa ní healthcare láti 1960. Ìwọ tí wọ́n dẹ̀ bí ní 1940 ẹ wá ń sọ fún bàbá tó bí ní 1930 pé Nàìjíríà máa dá. So gbogbo àwọn kátígórì èèyàn bẹ́ẹ̀, àwọn kọ́ ni a ní láti bú wọn mọ́. Àwọn wọ́n ti wà ní stage tí wọ́n lè ní understanding tó ń pè Nàìjíríà mọ́. Whoever they are, ẹni tó bá wà ní 1940, àwọn tó bí ní 1940, ẹni tó bí ní 1940, wọ́n bí bàbá Akíntóyè ní 1930, so à ń grade ẹ̀ nísìn. Ẹ wá ń sọ fún àwa pé ká lọ máa béèrè fún restructure. So bàbá Akíntóyè ni mo ṣì ń kí gbogbo kú àdúrótì àwọn ọmọ ìran ọmọ aládé, àwọn ọmọ Odùduwà. Kò sí ìta pé tó dáná ẹ̀. Ẹ má send a request àti ìgbéyàn kankan wọlé. Internet yẹn ó flick, so gbá wa dànù kúrò lórí Twitter space, Twitter video space wa ṣe wà on, so carry start yẹn quickly padà. Africa ni àtẹ̀dúpẹ́ pé internet yẹn stable lẹ́nujọ́ mẹ́ta yìí, àní sọ̀rọ̀ kí yẹn padà. Yẹ́ òótọ́ bí Tinubu, whatever the age tó bá máa lò, it doesn't matter. Ìyẹn Jagaban, how old? Báwo ni Tinubu ṣe máa wá sọ fún mo look fresh, mo shave ni kí n tó wẹ̀. Wàhálà Yorùbá nation tá gbé dání ó ti sọ wá darúgbó kalẹ̀. Bàdúpẹ́ fọ́lọ́run. Tinubu was born in 1952. So Professor was born in Akintoye was born in 1930. Wọ́n bí Tinubu ní 1952. 1952. President Kákọ́ Pọ́nlé. Bàbá pín president náà kò matter, but just for Àpọ́nlé, President Bola Tinubu was born in 1952. He's currently 73. Ẹ má worry nípa any other age. Age tí Wikipedia gbé wá nìyẹn. Any other age, ẹ má worry nípa ẹ̀. Age kan ni ẹ jẹ́ ká go with that. So Tinubu is 73. So báwo ni ẹni tó bí ní 1930 àtẹni tó bí ní 1950? Kí ló dé tí kan sọ pé Nàìjíríà ò lè dá mọ́?
ìkànnì sọ pé Nàìjíríà máa dá. Ẹ jẹ́ kí n kàn sáré appreciate ẹ̀yin tẹ́ ti wọlé. A ṣe ń padà bọ̀ lọ́dọ̀ bàbá Akíntóyè torí pé kí n kọ̀ kẹ́yìn èèyàn wa pé a kó àdúró tì. Mo kí lórí Facebook a dẹ̀ record a ní spare phone láti fi ṣe audio jáde, so ẹ̀yin tẹ́ bá expect audio lórí this particular program kò sí audio. Mo kí bàbá wa Délékè, mo kí Ibrahim Lasisi, Ògúnmọ́lá Abíọ́dún, mo kí ẹ má bínú àròwó fi ṣe mixlr ní ìyẹn là ṣe tán láti jọ ẹ̀ àti complaint títí gbà táwọn èèyàn dẹ̀ sọ pé kò necessary, so a lè fún wa lẹ́ headache. Mo kí bàbá Muritala Kẹ́hìndé, Ọlá Morẹ́ni Kejì, mo kí Ṣópẹ́ Bello, anyway, Abdulwasiu, mo kí ẹ, Tijani Abdul Ọlọ́run, mo kí yín, gbogbo ẹ̀yin Muslim. Ẹ má yẹ káwọn àfáà yín kọ́ confuse yín o lórí ọ̀rọ̀ Yorùbá nation. Torí ìyà tó ń jẹ Mùsùlùmí tí mo rí l'Ékòó ó kọjá bẹ́ẹ̀. Ìyà tó ń jẹ wọ́n ní Kwara ó kọjá bẹ́ẹ̀. Ìyà tó ń jẹ wọ́n l'Ékìtì ó kọjá bẹ́ẹ̀. Ìyà tó ń jẹ Muslim tó jẹ́ Yorùbá ní Nàìjíríà lénìí ẹ rí 3 square meal jẹ. It shows that Nigeria ti fail Muslim. Torí ó ṣe é ṣe kẹ́ máa lọ sí àsàlátù Moke Aziz. Tó ti bá mi ṣe ti bí yẹn, brother mi dáadáa. Ẹ̀yin Amẹ́ríkà náà lẹ máa ń jẹ́ ká slow down. Tí mo máa fẹ́ kẹ́ jí ká tó bẹ̀rẹ̀ program. Mo dẹ̀ mọ̀ pé gbogbo iṣẹ́ ń dìde nísìnyí ní aago 6:30. Àwọn tó ń lọ bí iṣẹ́ ṣáà láti jí yàtọ̀ sáwọn tó lọ ṣe night. Mo kí Ọpẹ́yẹmí, mo kí gbogbo ẹ̀yin Muslim, mo kí gbogbo ẹ̀yin Christian. Ìjà agbára òkè máa ṣe lè ní ẹ ṣé gan ni mo dúpẹ́. Ẹ mọ̀ pé tíyàn bá ti promise yàn ní nǹkan ẹ̀mí yàn wà níbẹ̀, mo jẹ́rìí ẹ̀. Bàtà kan tẹ rí lẹ́sẹ̀ mi tí mo wọ̀ lọ sí Benin tí mo lọ fi bá talon búùtù yẹn òun ló bá mú wá láti Amẹ́ríkà wá sí London. Ẹ comment, kẹ́ share, ẹ pa àwọn èèyàn wọlé. Tẹ́ bá fẹ́ràn àwọn ọmọ tí wọ́n sì sọ pé àwọn fẹ́ Nàìjíríà. Mo monitor Big Brother, mo ti mú information méjì jáde nínú ẹ̀ tí mo fẹ́ lò. Má sáré kọjá, jókòó kó farabalẹ̀ gbọ́n tí mo fẹ́ sọ. Ó lè má tẹ́ lọ́rùn bọ̀ jókòó. Torí mo sọ fún ẹ pé ibi by international platform. Nǹkan méjì ni mo rí lára Big Brother. Èyí tí mo fẹ́ sọ lórí ẹ̀ lè àfẹ́ni tí ó bá monitor Big Brother dáadáa ló lè mọ̀ tí mo fẹ́ sọ rẹ̀ lórí, but èmi nìkan mo mọ̀ tí mo fẹ́ sọ rẹ̀ lórí. Ẹ má worry, a máa débẹ̀. Mo kí bàbá Dorothy, so ẹ̀yin tẹ́ wà ńbẹ̀ mo ti kí. Ẹ jẹ́ ká lọ sórí YouTube. Ọlánìpẹ̀kun, mo kí ẹ gbogbo Ifọ̀. Mo kí Ládọjà Lam. Mo gbé kò ń ṣe bàbá wa Ládọjà tí wọ́n ṣe ìjẹ́ Olúbàdàn. Mo kí Olúwakẹ́mi Adéọ̀ṣun ìyá wa grandma, mo kí mo dẹ̀ fẹ́ máa fọwọ́ kan fóònù ẹ̀ kó má lọ mute kí o gbẹ. Àpábíò ṣì wà ní London. Intel mi is a critical stage. That's all my intel has given me so far. But I monitor situation. What's hospital sílẹ̀ ní Nigeria? Gbogbo wọn sá lọ sí London. Why am I not seeing my life? So mo kí gbogbo ẹ̀yin, mo kí àwa grandma, mo kí àwọn GR1, mo kí ẹ̀yin tèmi lórí TikTok. Bẹ́ẹ̀ni, Yoruba people are not so disrespectful. Bá bá tẹ́ fẹ́ràn Tinubu lẹ́ẹ̀kan kan máa fún ní àpọ́nlé. Ara rẹ̀ ń ta àwọn ọmọ Igbo yẹn gan. Wọ́n ní kó collect money. You know they do like this before. Àwọn òsínwín. Mo sọ̀rọ̀ lu Peter Obi, wọ́n ní mo ti gbọ́wọ́ lọ́wọ́ Tinubu. A ti jà dáadáa lórí Facebook ìmọ̀ àtàwọn ọmọ Igbo yẹn. Mo á rí pé bàbá wèrè ni wọ́n, òsínwín. Kò ń ṣe àwọn Biafra gidi o. Púpọ̀ ní wọn rí Nnamdi Kanu bá sọ̀rọ̀, àwọn náà lọ ta àwọn ọmọ àlè. Wọ́n ti abandon Nnamdi Kanu, gbogbo wọn wọ́n ti abandon Nnamdi Kanu. Ìjà ló ń bára wọn jà bí ẹ̀ṣọ́ níwòlé mọ̀, mo ń bọ̀ lọ́dọ̀ tiwọn náà. Ara ta wọn. Is a critical stage. Ọmọ àlè, mo ń bọ̀, ẹ má bínú. So mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń wọlé, bàbá wa Gbàdámọ́sí, torí tí bá ti tẹnu bọ̀rọ̀, mo nílé máa àkọ́mà kí ní bá ṣe ń lọ ni. Ẹ comment o. Comment rí, mo kí ẹ̀ tẹ́ wà lórí Twitter space freedom. Mo ń bọ̀ ní Ghana
láìpẹ́ ó láti fi àfigán tó bá ti wà. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ lọ sábẹ́kúta lánàá. Mo kí Alájà Ìbírónkẹ́ Ọkọ́ya. Ṣé fámílì àwọn Ọkọ́ya ní àwọn Ọkọ́ya, àwọn ọmọ Ọkọ́ya ń gbádùn àwọn tẹ́ dá sọ̀rọ̀ Yorùbá nation ní tó kàn. Self-determination is not negotiable. Bẹ́ẹ̀ ni bàbá Mọ́táyọ̀. Mo kí Adébáyọ̀ Adéṣínà. Mo kí Yorùbá nation. Àwọn kan tẹ́ ní mo wà nù court. Brother mi kò ní ó ní wọ́n sọ pé Koiki inú court wo ló wà. Èmi ò so London mo ti kàwé, ìwé díẹ̀ náà ni mo dẹ̀ kà. Kò dẹ̀ sígbà tí mo kí gbogbo ẹ̀dẹ̀ ti wọlé nígbà lórí YouTube náà kọ́ máa ní Koiki ẹ̀. Ó dẹ̀ wá rí àwọn àtàwà lẹ́gbẹ̀ẹ́ bíbá ẹ̀ náà. Week ta fẹ́ lọ sí a máa délé Ifẹ̀, àwọn staff wa máa lọ sílé Ifẹ̀, à ń lọ Àkúrẹ́, à ń lọ Oǹdó. These are a lot of trips and it needs money. Ó ń ṣọ̀fẹ́. So ẹ̀yin yẹn wa ẹ máa bá wa gbọ́n wọ́n sáwo nígbà tásìkò bá tó. Bá ṣe ń bá program lọ àdẹ̀ kanjú àti wà off for 48 hours. Tí bá sí ní life kò mí pé mo ṣe Yorùbá nation náà. Èmi náà ní family. Màmá ìyàwó mi, ẹ̀gbọ́n wọn ṣaláìsí. So I have to also, have a bit of respect for the dead. Ọlọ́run kò forí jì gbogbo àwọn òkú wa. Bàbá àbò mo kí Adégbọ́lá Ọládéméjì, wọ́n ní good morning. A good job brother, ẹ ṣé gan ni. Ẹ like 2 piece yẹn. Omi tá kù tí ọ ní. Ẹ mọ̀ kó ṣòkòtò ẹ lẹ máa ń rí. Iṣẹ́ tẹ̀lé lè abapolówó ọ̀fẹ́ lọ fún mi. Àgbó lọ́wọ́ wọn. So ó nice gan ṣe rí wọ́n dúró lára mi. London boy. Tó bá yẹ pàṣẹ Yorùbá nation ní sí ni èmi náà máa gbogbo tí ẹ kíyàn máa ṣe yàn á máa ṣe. Ẹ ti restrict wa. Àwọn tó dẹ̀ fún wa ní ambassadorship nígbà táì ti bẹ̀rẹ̀ Yorùbá nation. Mo lè dárúkọ yọkan ẹ lè lọ confirm ní London. I was a brand ambassador for Oluolu. Brand ambassador for Oluolu in the UK. Gbogbo àwọn kan tá ti miss ni. Ìyàwó mi ṣe máa ń sọ pé àwọn Oluolu tẹ̀ fún wa ní epo ọ̀ fún wa ní pounded yam. Mo ní jọ̀wọ́ pé iṣẹ́ tí mo gbé dání. Mo kí ẹ dáadáa. Bẹ́ẹ̀ ni èèyàn kan fún wa ní 1,000 naira. Ara àwọn tó lálùbáríkà nìyẹn. Kò sówó tó kéré. Gọ́ọ̀mẹ̀ntì ti gbé àwọn yẹn mọ́ra. Kò ní bàjẹ́ fún Ọlásùnkàn. Ó ti kígbe síta. Ó ní àìtí gba 100,000 so ó ṣe gan mo kí ẹ. So mo kí bàbá wa ọmọ Ọlájà wọ́n fún wa ní 1,000 naira super chat. Owó náà nínú ẹ̀ bá wa share ẹ lọ sórí àwọn platform yìí ẹ lọ pa àwọn èèyàn wọlé. Àwọn ọmọ yìí bò máa jókòó báyìí nísìnyàn àwọn yẹn ti ní tribal. We are happy, inú wa dùn. Ìyẹn omi ìpàyé ti Ìgbò ẹ gbà lẹ́yìn ẹ fi Peter Obi sílẹ̀ ó lè ní criminal ọmọ àlè. Wọ́n ti bá ń fa account síta ẹjọ́ ìrìn àjò ta fi
Saturday láti máa bẹ̀rẹ̀ sí move àwọn staff wa ẹ mọ̀ pé torí bí àwọn ọ̀nà yẹn ò dá mo ti kẹ́yìn yẹn dáadáa. I'm asking as we go along the line. Please share the program and invite others to do so. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ mo kí bàbá wa Shehu Ahmed, mo kí gbogbo àwọn wòlíì. Nígbà tí mo lọ London, báàgì tí mo gbé dání kò jù báyìí lọ. That was in 1998. Báàgì mi ò jù báyìí lọ. Small bag. Kí ló wà nínú ẹ̀? 1,000 tẹ̀sùbà tó máa ń fà yẹn. O kírun tó mi. Ìrun tá à ń kí kò bà Yorùbá nation jẹ́. Má jẹ́ kó gbé ẹni gógó. Ìyà tó jẹ wá làwa ṣe sá lọ. Alájà ni màmá tó bí mi. Kò fẹ́ rí òwò ṣe nínú Nàìjíríà ní 1990 ni mo sì mi ṣe jápa. So téèyàn kan bá wá sọ fún ẹ pé Yorùbá nation tó ń ṣe yẹn àwa mùsùlùmí ò ní fọwọ́ kàn án. Àní fọwọ́ kàn torí Koikimedia. Ìyá tó bí mi, bàbá tó bí mi, Alhaji ló ń jẹ́. Ebenezer Obey ṣì wà láyé. Ẹ lọ bá bàbá yẹn níbikíbi tẹ́ bá ti lè lọ. Ẹni ṣó mọ bàbá kan tó ń pè ní Alhaji Mojid Ọmọ́táyọ̀ Koiki. Tó bá ti gbọ́ Constant Star, ẹ lè má gbọ́ ẹ̀yin tẹ́ṣẹ̀ bí lánàá. Àwọn ìyá tó bí ní 1940 àwọn ìyá yẹn dá àwọn orin yẹn mọ̀. But àwọn tó bá gbọ́ Constant Star lọ Google ẹ̀, Popsi mi ló ń kì bẹ́ẹ̀. Ikú ló bọlá jẹ́ ni. Ọlọ́run tètè mú lọ sọ́hùn. Àmọ́ reason tí ó bá wà láyé nísìn, ó lè má support Yorùbá nation. Ó lè jẹ́ àwọn bàbá tí màá máa fi pè ràn lọ́wọ́ ni bàbá tèmi náà máa jẹ́. Torí pé bàbá tiẹ̀ nísìn tó bí ní 1940. Ó sì ń sọ fún wa pé Nàìjíríà máa da. Ìwọ ọmọ tó bí ní after that, ìwọ náà wá accept rubbish yẹn. Màmá tèmi ò sí nínú category yẹn. Torí yí ẹ̀tọ́ bí màmá tèmi ó ti accept pé ìlú òfò ní Nàìjíríà, òun ló gbé òun sá kúrò nínú Nàìjíríà ní 1990. 1990 ni mọ́mísí mi ló fi Nàìjíríà sílẹ̀. Precisely around 1992. I was in secondary school, Abẹ́òkúta Grammar School, one of Fiwas hostel. Torí wọ́n ti wá ní access sí data kékeré. Àbí ó wá lórí TikTok. Gbogbo akọ́lá máa jẹ́ pẹ́là. Gbogbo ala tún lè jẹ́ pẹ́là. Ọmọ bọ́ ìyẹn tó ń pariwo nísìnyí pé Lagos State ní kó wọ́n san 35 million. Ẹ̀ṣọ́ rò pọ̀ fẹ́ ní social media ni. Owó tí wọ́n san fáwa náà ní kéékèèké tá a ṣe ń rí gbà lórí social media. À ń san tax fún. À ń san tax tó bá di ọjọ́ iwájú. A máa tax yín lórí owó tó bá gbà lórí. Look, òun lélẹ̀ invoice tí Facebook send sí mi. Àwọn náà ti ń send change kékeré. Kò ń ṣe owó tó pọ̀ o. Torí o lè rò pé owó tó pọ̀ ni. Facebook náà ti fún wa ní $15. Wọ́n tún send invoice kan $80. Mo gbọ́dọ̀ sọ fún British HMRC pé mò ń gbowó lórí social media. So tó bá wá ní wọ́n ní wọ́n san 35 million. Ẹ kó declare income tó ń wọlé fún lórí TikTok torí ibẹ̀ ni wọ́n náà ti fi pa owó. Èmi dẹ̀ ń sọ fún ẹ pé kò ń ṣorí TikTok ló ti fi pa owó. Industry ilẹ̀ máa ṣiṣẹ́, gbogbo nǹkan máa work, ibẹ̀ ló ti máa rówó. Gbogbo aláfẹ́ wà lórí TikTok. Gbogbo owó tí TikTok ti fún mi láti ọ̀tá tí ń ṣe live ní sí kò tí pé £20. £10 ni mo lè screenshot ẹ̀ send ẹ̀ sí ẹ. Èmi nìkan ni media tí mo lè sọ fún yín pé iye báyìí là ń gbà lórí social media. Torí kò ń ṣòwò social media là ń dúró dè. Ẹ̀yin tẹ́ máa support wa, tẹ́ máa ràn wá lọ́wọ́, ọ̀nà àbò ìláṣìírí. Èlò là ń sọ fún yín lórí social media. Àní kí country ṣiṣẹ́, kí gbogbo wa lè rí ọ̀nà àbáyọ. Àwọn ń sọ pé bàbá tó bí ní 1930 ká padà sọ́dọ̀ bàbá Kítóyè. Ibi báyìí ni máa ti ṣàlàyé fún ẹ bí nǹkan ṣe ń lọ. Because many of you don't know what is going on. How many hours ló fẹ́ ṣe lórí TikTok kó tó make $1,000? Tó bá tẹ̀ ń ṣìdí sílẹ̀, ẹ má bínú ìyá wa lẹ́ẹ̀kan sí ọ̀rọ̀ àlùfàǹṣá ni. Kó gbé ọyàn síta. Ọmọ tó gbọ́yàn síta nísìn gbogbo alámọ̀rúṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀ a kò sọ pé wọ́n disrespected bó ṣe jà sí wòwò yẹn. Àwọn tó dẹ̀ máa fẹ́ràn nǹkan tó rí yẹn. Kódà àwọn tó jẹ́ obìnrin wọ́n sọ fún mi pé ìtọ́mọ yẹn gbé sára ó kọjá bẹ́ẹ̀. Obìnrin ló ń sọ bẹ́ẹ̀ fún mi o. Irú ẹ̀kọ́ là ń sọ. À ń sọ pé kí decency wà. Yẹn gbẹ débẹ̀. Torí mo fẹ́ máa connect gbogbo ẹ̀. Ibi tí bá sọ̀rọ̀ lọ tí bá gbàgbé rìn wáyé mi padà. Mo ṣe ń bọ̀ lórí
mo fẹ́ sáré fi kankan bitcoin láàárọ̀ yìí bitcoin láàárọ̀ yìí mo kí yín mà mo kí yín sà. Bitcoin has now reached $124,000. Economic Times ilé sọ léyìí o kò ń ṣe Koikimedia o. Torí púpọ̀ nù yín ẹ̀mọ́ tó ń pè ní information ẹ̀kọ́ jókòó sórí social media. Ibi ìbáyìí ló ti máa gbọ́ ọ̀rọ̀ Yorùbá nation tó máa link ẹ̀mọ́ tó ń lọ lágbàáyé. Ìbánẹ̀ Tinubu a máa bá Tinubu negotiate tó bá wù yín. Ní 15th of August ìjà tẹ́ ń jà ní Ukraine ẹ̀mí ti pọ̀ tó ti kú ẹ ti bàǹkan jẹ́ kí ló fẹ́ gan-an. Don't understand the movement. Most of you go to Yoruba nation and share social media call, but the only thing we will not do is we will not compromise the movement. Already know la mama sọ fún wọn self-determination. Alile, stop this bad language, even if you are angry. Ìjọ ìdílé tí mo ti sọ, à ń gbìyànjú ni, ẹ máa sọ ìta máa sọ fún wa níbí báyìí, àti gba advice yẹn ṣe, èmi máa ń like advice, but tí bá fẹ́ sọ, àti máa sọ ti pẹ́. Bitcoin is $124,000, reached all-time high. Tó bá jẹ́ pé nígbà tí wọ́n ní kára Bitcoin, ẹ ṣe gan ni ẹ mọ̀ pé mo gbé ìlú òyìnbó tí bá ń wà bí ọmọ ọ̀tá tí mo ṣe bí ẹni tó mo wà civilization Yorùbá nation ló sọ wá di gbogbo kick wa out ni internet máa fluctuate. Now kí ni impression pé Nàìjíríà ṣì máa dá tí ó wà nígbà àyà tiẹ̀ ó torí ó jẹ́ Muslim ó kírun fèmí náà tó jẹ́ Christian ó ṣàdúrà táwọn tó jẹ́ Kristẹni àwọn tó jẹ́ àwọn àfà àwọn wòlíì tó jẹ́ wòlíì àgbà wọ́n mọ̀ pé Nàìjíríà ò ṣiṣẹ́. Wọ́n mọ̀ mo kí Alikonde Asabari Entertainment mo kí ok wọ́n náà wọ́n rà account lórí screen àjù síbẹ̀ láìpẹ́ wọ́n mọ̀
mo kí Yoruba Nation la fẹ́ TV mo fojú pẹ́rẹ́ gbogbo Hong Kong wọ́n mọ̀ pé Nigeria is a failed country. Báwo nìyàn ṣe máa ń kọ́kọ́ mọ ìlú tó bá wà failed tó bá ti fail látara aráàlú nìyàn máa ti mọ̀. Ìdí tí Nigeria rẹ̀ ṣe jẹ́ failed country kò ju pé Nigeria fúnra rẹ̀ tá à ń sọ yìí kò ń ṣe country ó di méjì. Ṣé mọ̀ pé tó bá jẹ́ pé Nigeria country ni mo kí bàbá mi Délé Mohammed Ọládélé Israel mo kí tó bá jẹ́ pé Nigeria tá à ń sọ yìí country ni a lè defend it but báwo ló ṣe fẹ́ defend ìlú tó kì í ṣe country. I am not talking about kò síná kò sómi kọ́ là ń sọ yìí nísìn. À ń sọ̀rọ̀ the critical aspect of our identity. Gbogbo ń ta dúró lé lórí pé a fẹ́ gba Yorùbá nation, a fẹ́ gba Odùduwà republic, a fẹ́ dá dúró, a fẹ́ máa ṣèjọba ara wa kò ju identity wa lọ. Ẹni gbogbo tó kù ta kàn sọ yẹn, àwọn yẹn is just like a kàn add their money. Anything short of pé identity wa is a fraud. Nigeria kọ́ ní identity wa. But àwọn òyìnbó ń fi wá rẹ́rìn fáwọn tó ṣì accept. Mo kí bàbá wa Ayuba Adébíyì gbogbo wa ní máa rọ́wọ́ yín ẹ ṣé gan ni sà. Àwọn tó ṣì accept this nonsense is because wọn mọ tó ń pè Nigeria. Níjọ́ tí gbogbo wa bá ti accept ìpamọ́ tó ń pè Nigeria, then Nigeria máa dissolve very faster than bá ṣe ń ṣe lọ yìí. But báwo ni ẹni tó wà ní àárín Òṣòdì tó ń tajà nísìn wọ́n bí sínú Nigeria ó ti pé 60 years old ẹ wá lọ bá pé Nigeria ò kìí ṣe country. Báwo la ṣe fẹ́ bring information yẹn to their level fẹ́ni tó ń tajà tó kàn ta ìgbà tí mo lọ mo dẹ̀ wọ́n sì máa ń ta I'm sure pé àwọn ọmọ Yorùbá ò kì í ṣe àwọn Igbo àbí Ghana àbí àwọn ẹ̀yà kan ló máa ń ta pọ̀pọ̀fù yẹn. Adley ni Yorùbá fi ń ṣerú business yẹn mo rí àwọn tó máa ń ta pọ̀pọ̀fù yẹn pẹ̀lú fọ́ọ̀kì yẹn ẹyọ kan báyìí pápápápá. Báwo la ṣe fẹ́ sọ fún tó bá tẹ̀jọ́ ọmọ Yorùbá ni báwo la ṣe fẹ́ sọ fún Yorùbá bẹ́ẹ̀ pé Nàìjíríà kì í ṣe country. Òun ni problem tá a ṣe experience torí bá ṣe ń sọ fún yín àwọn tí àwọn náà fẹ́ jẹ́ Nàìjíríà kò ṣe máa jẹ́ country àwọn náà sọ fún yín pé election ni the next thing. Election is the next thing. Alan Kondi yìí brother mi tó bá sọ pé ẹni tó ṣẹ́rí táwa bá tẹ̀ ń sọ̀rọ̀ láàrin gbogbo àwa mídíà èmi ni mo ṣe attack Britain jù bí àtòrí mi wá ń gbé láàrin wọn mo ti rí brother mi ẹ̀gbọ́n mi Frank Bello ó ti pè mí rí mo ti sọ́rí kò ń ṣe pé mo fi ń sọ̀rọ̀ àsọdùn pé kí n rọra máa ṣe díẹ̀díẹ̀ o pẹ̀lú bí ṣe àtàkì àwọn monarch system bí ṣe máa call attention all the time. This was some years back. I haven't spoken to him now for a very long time. Mo wá wonder pé ibi tí problem bá wà kò dé ká máa tackle ni ta ni kí máa tackle nísìn. British Prime Minister kọ́ ni problem wa o. The British Prime Minister yẹn ó ń ṣiṣẹ́ fún King Charles ni o. Our major obstacle òun ni the monarchy system tó ń bẹ ní Britain. Our biggest obstacle láàárọ̀ pé à ń pariwo pé Yorùbá nation Odùduwà republic whatever name you want to call it I don't care. Ìkan náà ni méjèèjì is the monarchy system in Britain. Àwọn ni wọ́n wà in control àwọn ọba nísàlẹ̀. Mo ti sọrí àfi táwọn ọba wa bá wá sọ fún àwa nísìn pé Koiki sí lábẹ́ monarch system Britain, then the question then I would ask them is kí ló dé tó ń dá wa dúró tá àti ìgbà Yorùbá nation. I mean, why should it be a big problem bá fẹ́ kúrò nínú Nàìjíríà tí kò sí Nàìjíríà tẹ́lẹ̀? Ṣé mọ̀ pé kí wọ́n gbé lọ síbẹ̀ kí má lọ gbàgbé kódà ẹ̀yin tí mo ẹ̀jẹ̀ bá mi gbé bọ́tà yẹn wá nínú fridge ẹ jọ̀ọ́ torí mi máa ń sọ̀rọ̀ pẹ̀lú evidence ẹ wá bá mi gbé bọ́tà yẹn wá àbí spread dẹ̀ lẹ́ ń pè mo gbé spread kan bọ̀ láti UK bẹ́ẹ̀ ni
báàgì tó ń wò yìí ló ń pè ní freezer bag. Gbogbo oúnjẹ tí mo fi pé mo lè máa jẹ tó bá máa wù mí lọ́kàn mo kó sínú bíbà. Àná ni mo wá rí àṣírí pé ìwọ tó ń defend Nigeria, be very very careful. Be very very careful pẹ̀lú bó ń defend Nigeria yìí. Ṣé mọ̀ pé bọ́tà yìí please ẹ wà careful, ẹ má tẹ̀ nǹkan mọ́lẹ̀. I wonder what kind of breed we are. Tá à ń sọ pé kò sí nǹkan kan tó dé Nàìjíríà wà á dé wà. Ìyá mélòó ló follow Big Brother? Mo ń wo Big Brother tó ṣe lánàá, mo ń wo díẹ̀díẹ̀. Ṣé mọ̀ pé kí ni ìjú Nàìjíríà lọ? Bọ́tà tẹ̀ ń wo ìlú park, ṣé mọ̀ pé ó ju Nàìjíríà lọ according to ìtìmọ̀rí lọ́dọ̀ Big. Èmi gan ọ̀gbọ̀n rí tẹ́lẹ̀ anánú ṣẹ̀túnmọ́ eléyìí o. Ìlú park bọ́tà tẹ̀ ń wo àwọn ni wọ́n ṣe tó wà ní Brother House àná. Screenshotted, screen recorded bíbá. Mo fẹ́ fún yín ní yí ẹ̀yẹ ẹni sọ̀rọ̀ máa sáré dá padà fún yín ọkọ̀ ọ̀fẹ́. Ṣé mọ̀ pé ní páàkì yìí nígbà tí mò ń wojọ́ tó dá sílẹ̀ ṣáwa yọ ọmọ Yorùbá ṣá mọ bá ń ṣe ṣá. Báwo ni bọ́tà yìí ṣe lè ju Nàìjíríà lọ? Lupac, L-U-R-P-A-K, UK ní London mo ti gbélé dé. Gbogbo tí mo sì jẹ́ bẹ́ẹ̀ ṣínṣin ní náà ni. Kò tí ì sí kankan nígbà tó ṣe pé òun ni mo fi máa jẹ lójoojúmọ́. Tó ẹlòmíì ló pè ké lásán ní kọ́ torí ẹlòmíì nínú tá a bá ń ṣe program. Ẹ wá bá mi ṣe. Lupac, but ṣe spread lè wọ́n, ṣe spread lọ́ máa ń pè é. Spread. Mo lè fẹ́ kó tètè dá padà sínú phrase. Lupac spread. SP spreadable. SPREADABLE. Yeah, wo lọ dá spread sílẹ̀. Sori ìwọ̀nba díẹ̀ tí mo sì jẹ́ ń bẹ̀ nìyẹn, ibi kọ́ ló ń pa wá. Mo ní bí bá gbé nínú Áfíríkà ìyà ò ní jẹ ni. 1901 ni wọ́n dá bọ́tà yìí sílẹ̀ àwọn tó ń ṣe. 1901, that is about 13 years after lọ́wọ́ create Nigeria. Wọ́n dẹ̀ present eléyìí lánàá ní Big Brother fún ọmọ Yorùbá dẹ̀ sọ pé ká save Nigeria. Lupac dẹ̀ ti wà established as far back as 1901. Ṣé anọ́mà gbogbo wa àbákan akàn fi ọ̀rọ̀ afẹ́ dádúró yìí àtàwọn tó náà wọn fẹ́ àtàwọn táwọn wọn fẹ́ gbogbo àwọn ń tàfàlà à ń tayé wa a fi ń play pẹ̀lú Nàìjíríà, à ń fi life wa a fi ń gamble pẹ̀lú Nàìjíríà. Èyí tẹ́ wà lórí Facebook torí StreamYard yẹn platform kan péré ló lè jẹ́ ká stream lọ sí. So màá ṣí oyin tábà á put video yẹn padà sórí YouTube sẹ́yìn tó kọ́ alẹ́ láǹfààní àti rí. So mo fẹ́ share screen because tẹ́lẹ̀ StreamYard tá à ń lò mo sọ fún yín kò ń ṣọ̀fẹ́ $44 ní every month. Nígbà tá a rówó ti last month so wọ́n ti kick wa out wọ́n dá wa padà sí only one page láti stream lọ which is Facebook. So èyí tẹ́ wà lórí Facebook ẹ wo tí mo sọ ẹ wo screen yìí. Lupac spreadable is a blended spread made with Lupac, butter, and rabbit oil, designed for easy spreading straight from the refrigerator. The Lupac brand itself was established in 1901. When I saw that yesterday, I was like, ilẹ̀ Yorùbá dẹ̀ ti exist before Lupac. That means Lupac tó ju Nigeria lọ. That is the country you want to defend. You must defend Nigeria. Be very, very careful. Lórí ọ̀rọ̀ fẹ́ defend Nigeria because mọ tó fẹ́ defend lé lórí. But the same Lupac yìí nísìn wọn ní ever ṣe finishing product ẹ̀ nínú Nigeria. Wọ́n máa import ẹ̀ wọlé ni fún ẹ̀mí àti ẹ̀ láti lè jẹ́. Just like bẹ́ẹ̀ mi náà ṣe gbé wá láti UK nísìn. Normally ó jẹ́ pé brand ti Nigeria ní máa rà l'Áfíríkà tí máa jẹ́. Just like that ṣe rántí Leventis Kingsway ta ló rántí
mo gbé anchor butter náà wá ọ̀tọ̀ ní spread ọ̀tọ̀ ní anchor butter àwọn ẹran òfò àwọn ẹran àdánù tán kó káàkiri tán pè ní àwọn Fúlàní wèrè gbogbo àwọn ẹran yẹn kò sí kan tó lè yọ butter jáde fún yín náà gbogbo àwọn ẹran màálù yẹn wọ́n lè fi produce the butter kí dàjọṣepọ̀ wa àti Nàìjíríà àní Nàìjíríà is a failed country and that is the country you are waking wọ́n wá ń jí láàárọ̀ àní ọlọ́run God bless Nigeria torí kò lọ gbọ́ pastor kan tó sọ pé God bless Nigeria pastor yẹn kò ní kankan ṣe pẹ̀lú Nàìjíríà ó ń ṣiṣẹ́ tọ́lọ́run rán bóyá business ni bóyá iṣẹ́ mi ni ó kò òun ó kú ẹlẹ́dẹ̀ẹ́ èmi ń sọ fún ẹ pé Nàìjíríà ò kì í ṣe country kò dẹ̀ sẹ́ni tó lè wá defend it President Bola Tinubu ò lè defend Nàìjíríà kọjọ gbé náà tẹ̀ sórí interview kó wá defend Nàìjíríà kí ló ń pè Nàìjíríà ó fẹ́ defend nìkan tó àmọ̀tẹ́lẹ̀ la ṣe ń defend ẹ̀ ní nígbà tí mo sì ní mọ Nàìjíríà lọ sá lọ ní 1990 nígbà tèmi náà mọ Nàìjíríà lọ tẹ́kẹ̀ mi náà lọ sí London ní 1998 tó bá jẹ́ pé àwọn parent tiwọn náà ní foresight pé kò sí kankan tó jẹ́ Nàìjíríà ó ṣeé ṣe kí ìwọ náà ti sá lọ but ṣé gbogbo ọmọ Yorùbá tó ń bẹ nínú ilẹ̀ Yorùbá la máa kó lọ kò possible but òmùgọ̀ ọmọ Yorùbá máa dé nísìn a máa sọ kábàkàbà and afẹ́ restructure afẹ́ padà sí regional government tó ti dàrú látọdún wo restructure tó fún wa látọdún wo restructure táwọn bàbá Adébánjọ tó béèrè títí lọ́jọ́ fi dé a ní kí gbogbo ọmọ Yorùbá gbogbo ọmọ Odùduwà ẹ̀yin lẹ́ ń bára yín jà lórí ọ̀rọ̀ kábíyèsí méjèèjì èmi ti láǹfààní àti gbọ́ létí bàbá wa Aláàfin kí n tó sọ olùpẹ́ máa sọ síta òfògùn sẹ́nu ni ọmọ Yorùbá tàtà ọmọ Odùduwà adẹ̀tún lọ sọ́dọ̀ bàbá wa Ọọ̀ni láìpẹ́ ní next week ẹ̀yin lẹ fi dájà tó necessary sílẹ̀ lórí social media torí ọmọ ìyá kan náà ni gbogbo wa problem wa ní Nàìjíríà ẹ jẹ́ ká pull out kí a lè rí ayé gbé mò ń wo àwọn actors wa méjì tó ń ṣe dáadáa nílẹ̀ Yorùbá àwọn ọ̀sọ̀rọ̀ Nàìjíríà ọ̀sọ̀rọ̀ Yorùbá wọ́n sì ń lo Nàìjíríà ọmọ Odùduwà ni wọ́n ọmọ Yorùbá ni wọ́n ìkànnì Kúnlé Afọláyan ìkànnì Shatta Ibrahim mo lọ ń wo film village wọn tó dá sílẹ̀ ìkànnì 74 acres ìyẹn tó ń pè ní Shatta Ibrahim ìkànnì 60 hectares ìyẹn Kúnlé Afọláyan wọ́n á wọ́ndà pé gbogbo project tẹ́ ṣe nísìn bàbá wọn lọ́wọ́ ṣe jù bẹ́ẹ̀ lọ Fúlàní padà gbà lọ́wọ́ wọn ni Ọlọ́run má jẹ́ kí a sunkún àbámọ̀ àwọn ọmọ Yorùbá èyí tẹ̀tún kọ́dé sínú èyí tí bàbá wọn lọ́wọ́ rà sí London Fúlàní gbà wọ́n pè ní Nigerian High Commission Nigerian House ní London níbẹ̀ ní àti gba passport. We are deceiving ourselves because a fẹ́ defend ní táwọn nípa ẹ̀ so àwọn ilé nísìnyí is a big project massive project tó lè mú investment sílẹ̀ Yorùbá if we are in a country but wọ́n sí ní country mo ń gbọ́ tí Ṣèyí Mákindé ṣe sọ pé àwọn máa bá wọn wá iná wá sọ́dọ̀ Kúnlé Afọláyan wọ́n dẹ̀ pé so báwo ni Kúnlé Afọláyan ṣe wá rán ní village yẹn báwo ló ṣe rán ẹ̀ before the kó tó di pé wọ́n wá ṣe inauguration ẹ̀ ní 2025 tí Ṣèyí Mákindé ìyẹn ẹ wá pẹ̀lú engineer ẹyọ engineer yẹn kúrò lára Ṣèyí Mákindé kò sí kankan tó ń jẹ́ engineer because engineer gbọ́dọ̀ máa design in their mind in their spirit bí ilé ayé ṣe máa rọrùn fún gbogbo ọmọ Yorùbá ní Ọ̀yọ́ state kò wá sí iná wọ́n wá ń lo diesel wọ́n fi operate in that village in 2025 Nàìjíríà ni adẹ̀ ń sọ pé àwa Yorùbá la kọ́kọ́ dá radio station sílẹ̀ a ní Cocoa House ìyẹn ń bẹ ní Ọ̀yọ́ àbí Ìbàdàn bẹ́ẹ̀ ló wà. It's because we are defending something that we don't know anything about. And that is the job of the British monarch system. Àwọn ló dá gbogbo wàhálà yẹn sílẹ̀. Àwọn ló dá gbogbo gbìyànjú tó wà ní àwọn ló gba mo ń gbọ́ tí bàbá wa George Akínọlá sọ̀rọ̀ lánàá nígbà tó ń ṣe presentation wọn ní Abẹ́òkúta. Àwọn gọ́vnà tó máa lo ọdún mẹ́jọ àwa náà ń gbé ọ̀pá àṣẹ fún ọba ó jẹ́ kí ọba yẹn
kí má sọ̀rọ̀ àlùfàǹṣá mọ́. Ẹ ṣé gan ni Princess Awoniyi, mo kí àwa Grace Senior GR1. Governor wa ní òun like ọba bẹ̀ yẹn, ẹ lọ gba palace, ẹ gba kíní lọ́wọ́ ẹ̀. Governor ní àwa tí tó bá ń sọ̀rọ̀ governance before àwọn òyìnbó dé, àwa Odùduwà, àwa ọmọ ìrànmọ́ládé, we have done the best. Tó bá ń sọ̀rọ̀ láti máa tọ́jú arúgbó, ọmọdé, àgbàlagbà, àwa di ẹni tí ọmọ Ìgbò kí ló ń wá ní bíbà àpẹ sí bíbà má yọ wá lẹ́nu já tètè gbẹ́dànù torí tá bá fi àyè gba ẹni sìn kábàkàbà kóbókòbó ló máa bẹ̀rẹ̀ sí sọ. Ìgbà yóò dẹ̀ ṣe fún ọmọ Ìgbò tó bá fẹ́ Biafra ó lè jókòó, bò kò ń ṣe ọmọ Ìgbò tó fi wá da ìtànsán bíbà ẹrú ká tètè lè kúrò torí àmọ́ tí ṣe James kí ni James ní ṣe pẹ̀lú ìtànsán bíbà ọmọ àlè. Ó fẹ́ defend ìlú tó mọ̀ kankan nípa ẹ̀. Ọba ńlá Ọlálẹ́yẹ Paul mo kí bá dàgbà títí kíyàn tó dàgbà tó éjì yẹn, kíyàn tó lè dàgbà tó éjì bàbá kí tó yé at 90, bàbá yẹn wá wo gbogbo ẹ̀ pé kò sí ọ̀nà àbáyọ ju pé kílẹ̀ Odùduwà dúró. Àwọn kan wá ń jáde wọ́n ní ti kọ lẹ́tà sí Ọbásanjọ́ nísìn EFCC wọ́n kàn ṣe síá kékeré tó máa ń ṣe fáwọn boys, ó ti yé yẹn boys ẹ ṣáà ti mọ bó ṣe ń lọ. Wọ́n lọ ṣe síá ní Ọbásanjọ́ Presidential Library. Ọbásanjọ́ náà ń demand for 2.5 billion mo wo press conference yẹn lánàá. Ṣé Ọbásanjọ́ fúnra rẹ̀ ṣe the needful nígbà tó wà lórí oyè under the rule of law? La ṣe ń sọ pé this union tá ń pè Nàìjíríà yìí ṣe 3.5 billion ẹ ṣe gan ni Ọlá Gallery. I was even thinking it's 2.5. Do you know how many lives that Nigeria Okifa Gbemi Ẹ̀ṣọ́ni ẹ̀yìn tẹ̀wọ̀n lórí TikTok? Akọ̀ṣe ń sọ̀rọ̀ fact pé kò sí nǹkan tó jẹ́ Nàìjíríà ìyẹn pọ̀, but I can go round just to bring it there so that bóyá ẹ̀mí ẹ tó wà attached sí Nàìjíríà yẹn wà á lè bẹ̀rẹ̀ sí ń wò pé àìtí mọ̀ bí ìjọba ìṣe fẹ́ rí lóòótọ́ àìtí mọ̀, but ìyẹn kọ́ là ń sọ because láàárín ara wa láti máa operate ilẹ̀ wa. Yes, a lè wá sọ pé bí alọ́jọ́ wájú o ẹ̀gbọ́n mi ó tó jẹ́ mẹ́ta ṣàlàfíà lẹ́wà, just like bí àmọye ọmọ Nàìjíríà ṣe wà ní UK after tó di British citizen, àwọn náà wá ń contest fún MP. Mo ní ẹ̀gbọ́n wa kan Councillor Seni Lambert, what the councillor is now the current mayor for Lambert. I'm sure you have seen many Nigerians that are doing very well outside, but ṣé mọ̀ pé wọ́n swear allegiance sáwọn ìlú yẹn. How many of you know that most of this country tí a ti rán àwọn ọmọ Nàìjíríà tó ń ṣe dáadáa tí wọ́n di councillor, tó ń di senator, tó ń di House of Reps, either in Canada, in America, ṣé mọ̀ pé wọ́n swear allegiance pẹ̀lú àwọn ìlú yẹn. But back home, in a union that was put together by Britain in 1914, we resolve our common problems because kì í ṣe ẹ̀yà kan náà. Àwọn Nigerians tó wà nílùú tí mo sọ yìí, they are operating under one rule. Kí ni rule yẹn? Wọ́n lo, mo kí engineer David, wọ́n lo òfin àti ẹ̀yà ìlú tó wà yẹn Britain. I'll give you an example quickly. We've seen Kemi Badenoch recently stated clearly that do not identify me anymore as Nigerian. How many of you know the reason why she's doing that? Kemi Badenoch kò tí sọ pé òun ṣiṣẹ́ ọmọ Yorùbá, kò tí jáde láti deny
heritage as a Yoruba person. Only 9 Nigeria. When let's tap the light to 30K, my people. We that my marine. See my lay man so far on you. When it came about tap like. My pastor told me yesterday that data is too costly in Nigeria. I told him that is what they designed. Yes. Kemi Badenoch, hater, liker. In terms of Emma identify me as Nigeria. Kole dade nisin koni come identify you as Omo Yoruba. But allegiance here is not for Nigeria. Allegiance here will be for Yoruba. Check the numbers below your name. Okay, only 24.5. Ẹ jẹ́ ká gbé lọ sókè. Ẹ ràn wá náà lọ́wọ́. Mo wà ní 24. Wọ́n ní ká jù sí 30. Ó possible. A dẹ̀ ti sọ pé kò sí èbú mọ́ níbí báyìí. A dẹ̀ máa rá àǹfààní àti gbé wọlé later. Ẹ jẹ́ kí èmi present ìwọ̀n bá tèmi mọ̀. Tí làákàyè mi gbé ni o. Ó lè má wá lọ bẹ́yìn ṣe fẹ́. Èyí náà wá sọ tí nígbà tásìkò yẹn bá tó. À ń sọ̀rọ̀ nípa in tó ń fa awuyewuye láàrin gbogbo ọmọ Yorùbá tó ń sọ pé ká gba restructure náà lọ́wọ́ Tinubu, ká gba regional government lọ́wọ́ Tinubu. The question is, ṣé ẹ̀rù ń bà wá láti gba ilẹ̀ wa padà ni? Ṣé ẹ̀rù ń bà Tinubu? Let's president ká fi àpọ́nlé sí. Ṣé ẹ̀rù ń bà President Bola Ahmed Tinubu láti gba ilẹ̀ Yorùbá padà lọ́wọ́ Nàìjíríà? Because the argument ẹ̀yin tẹ́ ń sọ pé President Tinubu might, will, can, they are different words. Ó ṣeé ṣe bóyá á fún wa ní restructure, but ká kọ́kọ́ tún jẹ́ kó lọ ṣe 2027. The question is, ṣé ẹ̀rù ń bà President Bola Ahmed Tinubu? This is the question I want us to, as our IMAC, nígbà tá a bá láǹfààní àti fẹ́ ṣe engagement. Is President Bola Tinubu scared, or òyìnbó tẹ́ bá fẹ́ lò, concerned, worried, will not, cannot give us a full independent Yoruba, mo kàn kọ kékèké ni o síbí báyìí. Kí ló ń bá President Bola Ahmed Tinubu to pull Yoruba people out of Nigeria? No, kí ló ń bá wọn lẹ́rù? Why is he scared? Is it because of the current structure tí Britain create? Ìyẹn àkọ́kọ́. Ṣé nítorí kó má bàa upset Nnamdi Kanu? Ṣé kó má bàa upset Sultan of Sokoto? Ṣé kó má bàa upset àwọn ìjọ? Or is it because the main reason Britain? Kí lẹ̀yin rò? Why do we need to first land into a restructure? Ẹ máa gbọ́ tí Dr. Fagbonda wá jáde, Tinubu must, this country is not working, and let us go back to restructure. Why should we be talking about restructure when we can pull the whole Yoruba people, even there about the Yoruba, the whole Omo Duduwa, kí gbogbo wa ká jọ pull ara wa out of this current Nigeria and go back into Ilẹ̀ Oduduwa, and we start forming our government? And each area, about check all 30,000. Oshiwani 28. We can do it. One, Tinubu doesn't have the full power. Example is Yoruba land border, which he can't even open. But Tinubu is the president. He still has some power. He might not have all the power because maybe the military, we are on Deruba, we are American Deruba, we are Italy in Deruba. Why? Kí ni reason that Tinubu cannot pull the whole structure of Yoruba people out of Nigeria rather than first kakoko? I mean, because I'm trying to figure it out. Kí ni reason this president is finding it difficult
We are in this union. Abi, there might be no background green. We are in this current union. Our nínú abọ́ gbogbo à ń jẹun nínú ẹ̀. Ẹni yára lògùn gbè. Ẹlòmíì ti gbé ẹran. Ó ti gbé sábẹ́ ẹ̀bà. Wàá wá rò pé ẹ̀bà ló ń jẹ ni, but ẹran ló wà lẹ́nu ẹ̀. Àwa ní ká kọ́kọ́ land sínú restructure. Tàbá tí wá wà nínú restructure, àwa pull out. Why tí a lè pull gbogbo structure yẹn ká dá padà sí self-determination, independent Yoruba country? Àwa jọ jókòó ní conference of Yoruba people. Èkìtì nìyẹn ni, Oǹdó nìyẹn ni, èdè wa lájọ máa sọ. Àwa jọ design government tá fẹ́, presidency tá fẹ́, irú structure wo la fẹ́. Change make sense ju ká kọ́kọ́ lọ bàbá wa sórí TV. No, Tinubu should first give us a restructure country, and then when we restructure, then we can start. Why are we scared? Who is behind the reason why we cannot pull the whole structure down? Who are behind it? One Fulani are in control. Babawa Joseph, don't you know they would definitely kill him? But that is where Yoruba people are. Twitter and don't shut down. This is where Yoruba people will defend it. So that but the Yoruba people want to defend Jagaban going into 2027. That is very, very risky. Because tó bá dá wàhálà lẹ́tàn, apá Tinubu nìkan ò ní ká o. Apá President Bola Ahmed Tinubu kò ní lè. Tí wàhálà yẹn bá dé, wàhálà yẹn dẹ̀ lè dé, because we can feel it, we can see it. Àfi tá bá parọ́ fúnra wa. Regardless of where you stand as Ọmọ Odùduwà, as Ọmọ Ìran Ọmọ Aládé, as àwọn ọmọ Yorùbá within the Nigeria context that we are today. Why are they disturbing this brain? Ẹ̀ka kọ́kọ́ lọ gba restructure, tàbá wá gba restructure, àwa ṣe ọdún méjì, ọdún mẹ́ta, àwa ṣe Yorùbá or Odùduwà Republic or whatever we will decide to call it. Kí ló dé tí a lè gbé gbogbo structure ti sìn kí President Bola Tinubu kó pull it down? It can be done if he wants to do it. But I have said it many times, he does not have the capacity and the zeal and what it takes láti ṣe. And the reason is because Britain does not want the dissolution of Nigeria right now. And when we talk about Britain, I am not talking about the Prime Minister Keir Starmer. I am talking about King Charles. Because currently King Charles is in charge of the empire, táwọn ṣì ń pè ní Great Britain. Because the moment and the day tí ìran ọmọ Yorùbá bá ti lè jáde officially, either through whatever means, there will be adequate response from Africa to the world that intention we can challenge it. But they are not ready to give that to us yet. And that is why the Confucianists are coming in. Àwọn tó ń ṣe Yorùbá nation yẹn, ìtẹ́ ẹ̀kọ́ máa kọ́kọ́ béèrè kọ́ nìyẹn. Lè má béèrè Yorùbá nation bẹ́ẹ̀ yẹn. Kí ló dé tẹ́ ń béèrè Yorùbá nation? Why should people that have been existing for more than thousands of years, older than Lupac spreadable butter that was only established in 1901, be scared, be worried about Britain? Because one more way, ìjọ tí ilẹ̀ Oòduà bá ti dìde, you will be more well equipped, more well advanced than an American citizen, than a British citizen, than a Canadian citizen, than a Japanese citizen, a South Korean citizen. You will be much more educated. You will have everything that you can think of as a proud indigenous Ọmọ Odùduwà. Ṣáwọn bá wá ready láti sacrifice to give us this and accept the truth.
that kò ń ṣe governor lẹ kó máa gbé ọ̀pá àṣẹ lé ọba lọ́wọ́. They are not ready. And that is why everybody wants to play another game going into 2027 to start telling us, oh, Taba should restructure Nigeria. Taba restructure Nigeria, Dada. Taba tini soja tiwa. We have able men. If a Yoruba nation is fully declared by Tinubu, if it's fully declared by Baba Akintoye, if it's fully declared by all Yoruba people, we have all the Yoruba able men. I will carry the irinṣẹ́ láti fi defend ilẹ̀ Yoruba when I am called. Just like Omo Israel will be able to be called at any time to defend Israel. I had a privilege, very, very privilege. It's a privilege, and I'm using this opportunity. Ìyá yẹn máa gbọ́ mi báyìí. Mo dúpẹ́ mo mọ̀ lórí gan. I was privileged to see their son train in the Royal Air Force right on the air. It's a privilege. What sent that exclusive video to me? Omo Yoruba Kaka. On full scholarship in the United Kingdom. Born in the UK though, full scholarship. Omo Yotiwan, let me not go into all the details. Privilege. When I saw that video, Shemonto was reminding me straight away. Who can think of when I saw that video? Killer was reminding me. To bá jẹ́ pé ń follow me, tí mo lọ torí ẹ̀ sunkún níwájú embassy. Látàrẹ̀ ni èmi àti bàbá olóyè Ìgbòho fi mọ́ra lẹ́ni. Mo mọ̀ Ìgbòho tẹ́lẹ̀ rí. Mo gbọ́ Ìgbòho rí. I left Nigeria when Ìgbòho was doing fantastically well. In his business, in his humanitarian work, in whatever thing. Even àwọn tó ń sọ pé ìjà mọ́dá kẹ́kẹ́ àti kò dá mọ́ kẹ́kẹ́kẹ́. Èmi ò mọ̀ Ìgbòho rí. Mo dẹ̀ ti ń sọ̀rọ̀ pé a fẹ́ dá dúró kó lóye Ìgbòho tó dùn wọnú movement. This was when I was crying for the death of Tolulope Arotile. Nígbà tí mo rí fídíò yẹn lánàá, ó mú mi rántí Tolulope Arotile. Mo wá ń béèrè lọ́wọ́ ara mi pé ṣé Tolulope Arotile from Okun in Kogi State, ṣó ṣayé wà ní? Àwọn èèyàn follow mi mọ́. Àbò tí ó ti sú wa ṣé ká pa ká máa lọ. Respond, communicate. Mo kí Usman Wahab, ṣé ká disconnected, ká save data yín, ká máa lọlé. Tolulope Arotile would have been greater today, but they end alive. Eshegun Mabawa Ola Gallery on TikTok. Do you know how much I cried? Bóyá ẹkún tí mò ń sun yẹn ni olóyè rí, because I have asked him, nígbà wo lèmi àti ń ṣe connect again many times. Nígbà tó ń ṣe fídíò Tolulope Arotile. And tẹ́ bá lọ gbọ́ fídíò yẹn ṣì wà lórí social media. Ìgbòho sọ nígbà yẹn pé ká jáde ká lọ protest. Ìtàn pè ní akọni ọmọkùnrin nìyẹn. Èmi sunkún, èmi ò sí Nàìjíríà. Òun ní ká jáde ká protest lórí ọ̀rọ̀ Tolulope tó pa. That same justice that is fighting for. Òun làwọn kan tún sọ nísìnyí pé kó ṣe sùúrù. So when I was watching that video, 2 clips lọ sent to me. I won't give into much of the details. Full equipped, Omoyede will become a fighter jet pilot in the UK. Mo wá sọ fún ìyàwó mi lánàá pé Ọlọ́run má jẹ́ ká ṣiṣẹ́ dànù. Ṣó possible kí ọmọ yẹn wá lé nísìn? Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀ o, kí Fúlàní wá mẹ̀mí ẹ̀ lọ. Torí stupidity èmi tí mo ti gbé ní London, tí mo mọ̀ pé kò sí nǹkan kan pé Nàìjíríà, tí mo dẹ̀ fi protect millions of àwọn diaspora tó ń tọ́ka pé ìtawà ń ṣe àwọn wá restructure, àwọn wá 2027, ìyẹn àwọn diaspora tó ń bẹ ní UK o, tó jẹ́ pé àwọn ọmọ wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan Ọlọ́run má jẹ́ kán ìrìn tí wọ́n ní point of no return. Ó ti ṣẹlẹ̀ rí àfihàn wọn, kọ́lọ̀ bá ń dúró ti ìyá wa tí ọmọ wọn ṣaláìsí ní Bódìjà.
tá à ń pè ní Kẹ́hìndé Tolúwaláṣẹ. Ghana ló dágbére fún mọ́mísí ẹ̀ láti London, ó end up ní Lagos State. Lọ́n bí pé ṣe báwọn ti ní kó má lọ Nàìjíríà, ẹ̀mí sọ fáwọn ni pé káwọn má lọ Nàìjíríà, èmi àti ẹ kò gbọ́. Because wọ́n wò pé kí ni màmá yẹn sọ, bẹ́ẹ̀mi náà ṣe ń sọ fún yín nísìnyí pé èmi ò sọ pé èmi ló sọ fún mi. Mo ní bàbá Akíntóyè sọ fún wa pé Nàìjíríà ò lè wọ̀, kò ṣe defend. But point the finger and sọ pé ká kọ́kọ́ gba restructure. Mo dẹ̀ ń bi pé why should we be opting for restructure when we can pull the structure down and have a full independent country? Àṣọmọ yẹn tún máa lọ Ìbàdàn. Ẹ mọ oríṣiríṣi tó ṣe lọ Ìbàdàn. Wọ́n nílé ní Ìbàdàn ni. Akọ̀ ti wò pé kóun sáré wọlé kó jáde. Just like bẹ́ẹ̀ kankan náà bẹ́ẹ̀ ṣe ń lọ Nàìjíríà. Tẹ́ ń lọ, tẹ́ ń bọ̀. Lóòótọ́ ẹni tó wà nílé òun náà fẹ́ jápa, ẹni tó ń bọ̀ òun wò pé òun kó dọ́là dání, òun kó pounds dání. Ṣe rántí pé bàbá wa Gbénga Owólabí ó wá ṣòwò nínú Nàìjíríà, ó lóòtẹ́, ó ní farm, ó wá láti Maryland, ó dé sí Muritala Muhammed Airport, kò sí security, ó manager rẹ̀ dé ìlú ẹ̀ ní Ọ̀yọ́ ń bẹ̀, wọ́n dẹ̀ jí gbé, and that was the end. Òkú ẹ̀ la gbé padà lọ sí Amẹ́ríkà. Ẹni tí gbàgbé. Sísítà wa kan, mọ́mì wa kan, àǹtí wa kan, Guru Maharaji ni wọ́n pa sí, ọmọ ẹ̀ wà ní mọ́tò. Ta ló rántí story yẹn? Ẹ ti gbàgbé. A lè sọ pé méjì mẹ́ta, but by the time you start adding it up. So táwọn kan bá wá ní àwọn Yorùbá nation tó ń ṣe yẹn, àwọn èèyàn ti kú rẹpẹtẹ, màá máa wonder pé níbo lẹ ti rí fact yẹn. Nítorí pé ẹ fẹ́ nǹkan tí bàbá Akíntóyè gbé dání. Ẹ wá ń sọ pé wọ́n ti pa wọ́n. Ṣé èmi ni mo yìnbọn pa sísítà mi? Because ọmọ tó bá ti jẹ́ ọmọ Yorùbá kò dìgbà tí ẹ̀jẹ̀ kan náà bá bí wa, we are the same blood from the lineage. Tí mo lè fi ṣàlàyé ẹ̀ nìyẹn. Pé bọ́ ṣe dá wa sílé ayé o, òyìnbó mọ́rẹ́ o, àwọn ọmọ dúdú wa mọ́ra wa o. Wọ́n pa Jùmọ̀kẹ́ Oyèlékè ní July 3rd, 2021. Ìbọn ọlọ́pàá ló máa pa, kò ń ṣe ìbọn Yorùbá nation. Wọ́n pa ọba Ọ̀kín ní 2023 ní January ní Ọjọ́ta. Látara pé à ń béèrè fún ẹ̀tọ́ wa. Why are we living in denial? Why tó jẹ́ pé à ń rí the needful tó lè gbé wa kúrò nínú ibi tá a wà tí Britain gbé wa sí tó há wa mọ́, because in tí Britain ṣe ni pé Britain há gbogbo wa, ó kó gbogbo wa, ó wá há wa. Mo ń bá èèyàn bí àmọ́ báyẹn kan sọ̀rọ̀ ni bí àdẹ̀gbá sọ̀rọ̀ through VN. Britain wá create ilẹ̀ north. What created in the way that irú ọjọ́ báyìí tí Tinubu máa ní the north kò lè rí north lò ìyẹn fún 2027. He knows that already because 1959 ní Britain ti rig election àkọ́kọ́ through censor. Òun ló fi beat Bàbá Awólọ́wọ̀ tí Bàbá Awólọ́wọ̀ fi lè jẹ́ prime minister àbí whatever níjọ́ náà náà. That was what Britain did. But lẹ́yìn nísìn, as we are campaigning to pull the structure out so that kí gbogbo ọmọ Odùduwà, if that's what you want to call yourself, kí ni à ń ṣẹ̀ṣẹ̀ ní ṣe pẹ̀lú àfẹ́gbà freedom wa? Bó bá wọn ẹ̀kọ́ máa ṣẹ̀ṣẹ̀ ṣe, that's your own cup of tea. Of course anybody pé kó wá ṣẹ̀ṣẹ̀ ṣe náà. Kí ni religion ẹni ṣe pẹ̀lú pé ilẹ̀ Yorùbá, ilẹ̀ Odùduwà, a ti gbọ́, a rí, ẹ̀rí ń bẹ pé àwọn ọmọ Usman Dan Fodio wọ́n náà wọ̀n ní dẹ̀yìn lẹ́yìn wa, àdẹ̀wà fìyẹn ṣeré. Àwa ní ká kọ́kọ́ gba kọ́kọ́ fún wa ní state police. Pé kí wọ́n bá fún wa ní state police nǹkan o, from state police o, àwa defend ilẹ̀ wa díẹ̀. Why can't we have a full-blown declaration of Yoruba country? So that kí gbogbo ọmọ Odùduwà tó wà interested láti fẹ́ gbé ìbọn, láti fẹ́ fi defend the border yẹn, ká kúkú lọ bẹ̀rẹ̀ sí defend the border yẹn. Àwọn tó wá ń ṣèjọba bí mo ṣe sọ, because a máa lọ in and out. Mo wá rí governor, kò ṣe, that's not an engineer. How can you be an engineer for 8 years? Èèyàn wá kọ́ project. I'm talking about Kunle Afolayan village of film house. Don't pè ní cap, ṣe cap lẹ́ ń pè.
kò wá síná níbẹ̀. Do you know that project can bring in millions of dollars inside a Yoruba economy? But how many sensible people ló máa wo project yẹn after that big massive project kò wá sí security? Because Kunle Afolayan cannot give me full 100%. Kò síbi tí security ti pé o, because tá bá ń sọ̀rọ̀ níbí báyìí èmi máa ń tètè lọ mú wá láti another angle, because mo mọ̀ pé àwọn kan wà ẹ̀yin lẹ mọ̀rọ̀ sọ àwa la mọ̀rọ̀ gbọ́. I link it back to America. I picked up a story on TikTok nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀rọ kan fídíò kan fẹ́ wà máa wù lọ́wọ́ àìpa terrorism tó ṣẹlẹ̀ ní America. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo rí story yẹn mo Google ẹ̀ jáde, and I'll give you the background so that kẹ́ má sọ pé Koiki ó ṣe jẹ́ pé gbogbo nǹkan tó bá ti jẹ́ ti Nàìjíríà yẹn lẹ máa fẹ́ attack. Ṣé wọn kì í fàyàn l'Amẹ́ríkà ni? Ọmọ ó ṣẹlẹ̀ o. When I Google it, it came up with news tó bá ti jáde ní ABC News. Confirm ni. Tó bá fẹ́ mọ̀ pé news, this is how you know news is authentic and organic and genuine. Àwọn ibì kan wà, wọ́n lè kọ story yẹn nínú yàrá wọn pé nǹkan báyìí ti ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ ni news yẹn ó gbọ́dọ̀ ti ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé, wàá lọ sí Google, wàá type ẹ̀ síbẹ̀, á gbé oríṣiríṣi jáde. Tó bá wá lọ sábẹ́ news, ó gbọ́dọ̀ lè fún ẹ ní many different news network tó ń sọ̀rọ̀ nípa that same story. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ̀yin máa láǹfààní àti rí background mi, because stream yà tá à ń lò, like I said, ibì kan ló lè stream lọ, kò stream lọ sórí YouTube mọ́, torí nígbà tá à ti san owó tó ní ká san every month, àròwó san, so kò dẹ̀ ṣe dandan, torí pé ní ìlú òyìnbó nothing comes free. Mo ò sí ní London, O2 tí mò ń lò tí mo fi ń ṣe fóònù mi, lára àwọn fóònù mi wọ́n ti send bíìlì sí mi, kò sí tó kàn wọ́n, mo wà ń lé, mo lò £16 mo gbọ́dọ̀ san. So ẹ̀yin tẹ́ wà lórí Facebook nǹkan lè máa rí. Now let's look at the headline. It's called, wọ́n pè bìkan ní ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà ẹ̀ mọ̀ pé pronunciation ẹ̀yin máa ń pronounce it dáadáa, Nashville TN. Mo á kọ terrorist lẹ́gbẹ̀ẹ́, ó dẹ̀ gbé jáde, ó gbé news yẹn jáde lóòótọ́. The Nashville attack displayed several hallmarks of modern terrorism. January 30, 2025. One of the headlines from the South Farm Center. The next news was coming from the ABC News. Man arrested in alleged neo-Nazi inspired plot to destroy Nashville energy facility. Nígbà tá a ti rí lórí ABC yẹn, ẹ jẹ́ ká stick sórí yẹn. Ṣé Tennessee ni ẹ ṣe gan ni ẹ mọ̀ pé Ọlọ́run jẹ́ kí èmi náà, Ọlọ́run jẹ́ kí Trump fún wa ní visa káwa náà lè wá sí Amẹ́ríkà. Èyí tẹ́ ń send request ẹ ṣe sùúrù. Ọlọ́run jẹ́ kí ẹ gbàdúrà fún èmi náà kí èmi náà wá Amẹ́ríkà. Kò sẹ́ni tó fi ẹ rí pé Obi Cubana no chief priest tó lókun bẹ̀rẹ̀ yẹn kò lè lọ sí ìyàn kan wá nílọ́ ló pa. Wọ́n ní kó apply fún visa Amẹ́ríkà máa fún lẹ́ẹ̀mẹ́ 20. But tó mọ̀ pé tó bá dé Amẹ́ríkà ẹni tẹ́sẹ̀ ọ̀bá mọ́ la máa sọ pé kinní kan. Wọ́n ní lọ́lọ́ pa pé wọ́n ní wọ́n fún un ní visa, wọ́n ní ká má dá lóhùn. Mo ti rí fídíò bọ̀bọ̀ kan, ó ní wọ́n máa grant, ó ní kó fún wa ní denial pé wọ́n fún un ní visa nígbà tó mọ ìṣẹ́ tó ti ṣe. Èmi ò mọ̀ tó ṣe o, and I cannot here come and defend what I don't know. Now mo ń padà sọ́dọ̀ ẹ̀gbọ́n wa Kúnlé Afọláyan, àwọn ìdásọ́rọ̀ Yorùbá Nation nísìn. They are making money, they are doing very well, but location wọn yẹn wọ́n ní BEC scammer ni. Okay, ẹ ṣe gan ni, èmi ò lè evidence, but àwọn tó sọ lórí TikTok ni wọ́n ti sọ. But chief priest wọ́n ní wọ́n wọ l'Amẹ́ríkà lọ Amẹ́ríkà. ABC News November last year làwọn lè ti sọ story yẹn. That means pé kò ń ṣe tó ṣe ṣẹlẹ̀, because sharing news just like mo sọ fún yín pé Osun State last year we had pé terrorist attack ìṣẹ̀lẹ̀ ní Osun State. Bí a ṣe ń sọ̀rọ̀ báyìí wọ́n dẹ̀ bò mọ́lẹ̀. Governor Adeleke mo rí wọn ní Amẹ́ríkà tó ń jó congratulations. But ṣé security ń bẹ l'Osun State? Má pe Jésù, má pe Ànábì, ìyẹn kọ́ là ń sọ. Man arrested in alleged neo-Nazi inspired plot to destroy Nashville, Tennessee, àbí ṣé Tennessee lẹ pé, energy facility. Amẹ́ríkà ni ẹ ti ń ṣẹlẹ̀ o.
torí tá bá jókòó sí bíbá tá ń sọ̀rọ̀ tẹ́yìn kan máa defend the nonsense and jagbajantis mú kí Ọlákúnlé. You sometimes wonder that ṣé lóòótọ́ ni ẹ̀jẹ̀ Yorùbá ló bí ẹ̀yin àbí torí pé àwa la jókòó tá ń sọ. Ọlọ́run fi àwa síbẹ̀ káwa sọ ni. Iṣẹ́ tẹ́yìn náà máa ṣe Ọlọ́run mọ̀, Elédùmarè mọ̀, ẹ̀yin náà activated. Bọ̀ kò ń ṣe pé káwa máa sọ pé ó dìgbà tá a bá gba restructure ká tó wá gba Yorùbá country. Mo kí àwa Eunice Ládìpọ̀. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa. Ẹ bá mi máa gbọ́wọ́lé share button mo bẹ̀ yín. Bẹ́ẹ̀ni, ó mọ̀, he knows what he is doing through America. They will get him arrested. Ó mọ̀, ìrọ̀lọ́pàá ẹ̀ má dà lóhùn. Now, ẹ jẹ́ ká ka story yẹn. Several undercover FBI agents were involved in the investigation. This is the kind of country I want you to live in. And that is why Nigeria is not a country. Because even tó bá tẹ̀ jẹ́ pé lórí secure, ẹ mọ̀ pé mo ti sọ pé identity òun ni number one. Anytime tẹ́ bá ń sọ̀rọ̀ pé a fẹ́ kúrò ní Nigeria, anybody ask you the reason why we want to go out of Nigeria, tell them it's because of our identity that Britain stole away from us. Wọ́n gba identity wa kúrò lọ́wọ́ wa, wọ́n wá gbé ìlú ilé wa lọ́wọ́. Tó bá ti lè agree, tí Britain bá ti lè agree pé ká gba identity yẹn padà, but Britain already láti sacrifice identity yẹn padà fún wa. But ṣáwa ready láti sacrifice láti gbà lọ́wọ́ wọn. Òun ni tá gbé dání báyìí. This is the reason why we are doing Yoruba Nation. Àwa kan fẹ́ gbà, àwọn kan ní no landing page yẹn ọ̀dà, ẹ̀ ti jẹ́ ká kọ́kọ́ gba restructure. Ṣé nígbà tí Britain máa wá gba ilẹ̀ wa mọ́ wa lọ́wọ́, ṣé kọ́kọ́ go through a landing page? They went straight into the amalgamation. They did not even consult any one of us. But nítorí pé àwa ti kàwé jù, àti wà educated. Àwa ní ká kọ́kọ́ gba restructure. Ìyẹn mo ṣe ń béèrè pé, is President Bola Tinubu scared, concerned, worried, cannot give us a full independent Yoruba nation? The reason is because of Britain. Mo tẹ̀rí bọ̀bọ̀ kan tó comment. Sometimes I laugh when I read some of your comments because kò wà relevant sáwà. But let me leave that because it will not even matter anymore. Let's read further. A 24 years old, almost 24 years old, ó ti ní intention terrorism ní energy facility. Kí ló ń pè ní energy facility? Ó provide iná, ó provide hospital, ṣẹ́rí hospital, àwọn èèyàn mọ̀ tán pè ní hospital. Mo dẹ̀ mọ̀ pé reason tẹ́ ṣe lè understand ẹ̀yin tẹ́ wà nílé because tẹ́ bá ti dé general hospital yín oríṣiríṣi lè máa ń bá pàdé. Energy, bó ṣe ń lo náà, wọ́n ń lo gas, wọ́n ń lo many things. Òun ni hospital. Because nínú ẹ̀ patient mi wà tó bá pa engine tó wà lára ẹ̀ within few minutes ó lè mẹ́mí ẹ̀ lọ. Àìmọye àwọn àbí wọn parọ́ ẹ̀ tẹ́ wà l'America, ẹ̀ tẹ́ wà ní UK, Canada. I am not talking about Nigeria because you don't have that kind of facility. How many people have witnessed or heard about somebody on a life support machine? I know about one that was very close to my family, the January or doing. I don't want to go into all the details too much. January or doing it so. Ọmọ ló ní kó turn it off. How many people also have that similar thing? Tó yẹ pé ti gbọ́ pé ọ̀rẹ́ yín kan, family yín kan, ó wà on a life support machine. But family ẹ̀ kan ṣì wà ní bí a kò sí nílé. Wọ́n wá ń dúró dé. Ó kọ̀ wá tẹ̀ rí kó tó. Because tó bá ti tẹ́mi ẹ̀ bá ti turn it off, ẹ̀mí ẹ̀ jáde lára ẹ̀. Tí Kúnlé Afọláyan lọ kọ́ kinní sí. Tí Fúlàní bá yìnbọn pààyàn níbẹ̀ yẹn nísìn, àgbàdúrà o, ní tó lè ṣẹlẹ̀ ni. Because axis ibi tó wà, axis ibi tí Kúnlé Afọláyan kọ́ kinní sí, axis àwọn demon tó ń pè ní Fúlàní tó fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Ṣé Kúnlé Afọláyan sọ̀rọ̀ nípa Yorùbá? Kò sọ̀rọ̀ nípa Yorùbá, but ó ń fi Yorùbá, ó fi project to the world, but kò sí security nílẹ̀ Yorùbá. So make sense. So kí ló ń ba àwọn náà lẹ́rù láti lè jáde pé ẹjẹ́ àgbà ìràwá kúrò? No, because àwọn ò fẹ́ lose the endorsement yẹn, wọ́n ò fẹ́ lose the credibility wọn níta. Because gbogbo wọn ni wọ́n ní interest owó tó ń wọlé fún wọn. Tọ́ba wá ní Yorùbá fẹ́ràn owó, àwọn ilé ẹ̀ka kọ́kọ́ máa touch
kò ṣe rọ sọ fún ẹ lọ bèrè lọ́wọ́ olú ní London. I was one of their brand ambassadors. Fún wa mọ́. And many more like that. And a sacrifice ni. Because lè máa sọ pé ìlú tí ó ń fún àwọn ọmọ Yorùbá àwọn Odùduwà tó fẹ́ jẹ́ kó lọ sí ìlọsíwájú ìlú yẹn ni wọ́n máa ń sọ pé no, sí nínú ẹ̀ mọ́. You will have to sacrifice a lot. Òun ló yẹ sacrifice lọ́wọ́lọ́wọ́ nísìnyí. So, do you know how big the mansion is? Abandon it. On some flat in Kutonu. I'd like to go to Atupada, Germany. A day, second loan in Germany. Ti dẹni tó ń gbé ní Germany. Kò ṣe pé kò lè gbé ní Germany. Bàbá kí tó yẹ kúrò nílé, wọ́n wá jókòó sí Kutonu. And many more like that. So let's read further. So each time I talk about terrorism in Nigeria, intimately America don't come here and defend and say, because I have already given you evidence. A 24-year-old Tennessee man has been arrested, not just arrested, charged with allegedly plotting to use a weapon of mass destruction. Take note of that word, or to heavy gunning. In a neo-Nazi inspired plot to destroy an energy facility near Nashville, Tennessee, the Justice Department announced on Monday. How many of those have been destroyed in Yoruba land today? Even though power 13, the capacity, enough energy to feed our people, yet many lives of Yoruba people, but I want to need platform, I want to our sisters were going to Akindele Shefunke Akindele Lepe. Mori, I think there's Abraham tell you almost state tell them Omalosi yeah like Mori Beria Colon Fonke. They have the voice, but what they afford láti sọ̀rọ̀ Yoruba nation. Why? They will lose as much to start with, but losing as much. Country flourish. I want to confirm that they will do Nigeria. Ìdí tẹ́ ṣe rí wọn tó support Yoruba nation nìyẹn. Funke Akindele ni, Abraham Tóyìn ni, Shatta Ibrahim ni, gbogbo àwọn tó ṣe bẹ́ẹ̀ mi ti bá lórúkọ Jídé Kòsọ́kọ́ was in London. I interviewed him before. Brand ambassador, Nike, brand ambassador, Pepsi, brand ambassador, hotel. Because the moment they start talking about dissolution of Nigeria, àwọn tó jẹ́ company yẹn, àwọn company yẹn dẹ̀ sì máa ṣe tán fẹ́, but àwa la máa kọ́kọ́ gba ìtawà fẹ́. Tábà wá gba ilẹ̀ Yorùbá, tó bá bí company kan dá, kó tún máa sọ pé òun ò fẹ́ Yorùbá land ó ta fẹ́ yìí, òun fẹ́ Nàìjíríà lórí ilẹ̀ wa, kẹ́rì pé kò lè possible. Femi Otedolanisin is the full control of the First Bank, if I'm right. And why go support the Yoruba nation? Could they support the Yoruba nation? How do they support Yoruba nation? Because in Nigeria, ni koko be gbogbo wọn wà. Oh, they lost the First Bank. Listen, kò no fẹ́ gbowó lọ́wọ́ wọn as a loan. Kò tẹ yẹ ní loan kékeré kò fi ṣe business. I gotta pick this call. Family is very important. Kí n kọ sọ fún pé mo wà lórí program. Mo ti bẹ audit kìíní ẹ̀ mo ti send ẹ̀ sí ẹ̀ bọ̀ mo wà lórí live báyìí. What to send you? What is taking here? All right. Àti bá ṣe program tó máa lọ check it. Okay, all right, Mutiri. Okay, Mutiri. All right, then, okay. Oh, no problem. All right, later. All right, bye. Let's go back. Sorry, YouTube. Please share this program and invite others. I had a call from London. So now,
À ń sọ̀rọ̀ lọ nípa this particular tó fẹ́ destroy energy facility tó ń serve gbogbo state yẹn. Ṣé mo right? Ṣé state ní ibẹ̀ yẹn? Tennessee, I'm sure it's a state in America. Nítorí pé agenda burúkú ń bẹ lẹ́mìí ẹ̀, just like àwọn tá à ń bá gbé, we are living among enemies on a daily basis. Àwọn oníkókó bó ṣe fẹ́ gbé wa kalẹ̀, kó shop wa, kó gé wa, kó destroy ìran wa. Àwọn làwọn nílẹ̀, àwọn làwọn ní this, àwọn làwọn ní Ilé-Ifẹ̀, àwọn làwọn ní Lagos. Àwọn tí invest, wọ́n invest kò lè gba visa lọ America, àwọn ọmọ àlè. The same thing náà ṣẹlẹ̀ l'America o. So tá bá wá ń sọ pé the more tá bá pẹ́ nínú Nàìjíríà, ṣẹ́rí tí America tá rí káwọn tẹ̀sí tó ń gbìyànjú láti stop it. Lọ́dọ̀ tiwa this, we've not been able to stop the atrocity of the Fulanis. But àwọn èèyàn Koiki tá bá ti kọ́kọ́ gba restructure, àní full control, ìrọ̀lẹ́ pa. The only thing that can give us a full control of our country is declaration of Yoruba land, pull out of Nigeria, and then ask everybody, obìnrin ni ọmọdé ni, tó lè gbébọn, tó lè train, kó wá kó gbogbo wa sí ibi tá ti máa defend ilẹ̀ Yorùbá. I will be one of those that will be ready to be trained by the government. Scala Philippa allegedly planned to attack Nashville power grid with a drone armed with explosives after conducting extensive research into how such an attack could serve to shock the system. As he reportedly relayed to one of the FBI confidential sources who became aware of his plotting persecutor. I don't want to go into too much about it. I am just bringing this so that, especially àwọn tó bá ń gbọ́ program wa, tó bá ń try láti sọ pé ṣé tàbá ní ó ń ṣẹlẹ̀ ní bíbá, ṣé kò ṣẹlẹ̀ l'Amẹ́ríkà ni? Yes, ó ń ṣẹlẹ̀ l'Amẹ́ríkà, but they were able to resolve the problem, which in Yoruba land today we can. Comment. You know, when we look like that, we scan through all your comments. But then he will comment me only the Latin ni CC. There are some comments you can reply on it, while some you can just detect that. Then don't be is either they want more information that you know. You understand what I mean? So Tabascap, Tabaran program, so sometimes our eyes pick one comment. I have 1, 2, 3, 4, 5, 6, 7 mobile phones here, and I have my laptop here. So when I look like this, I look like this. Motiri comments here, but I'm looking at this as well. So Odeshi will comment me, I'm a responsive. Let's go back into the discussion because I feel which is so shocky love again. Kodibata joko pe mo en tó bá fẹ́ gbọ́ kó gbọ́. Èmi ni kọ́kọ́ ni máa jìyẹ tá bá fail. Àti wọ́n tó no very structure tó yẹ ká máa pariwo ká gba full independent, but nítorí pé ń wo àkọ́kọ́ lọ gba ìdajì náà. Why ká ṣe fẹ́ gba ìdajì? That is the question I'm asking. Why do we want half when we can take full? Mo dárúkọ product méjì, ẹyọ kan mo ti fún yín, Lupac. Mo fẹ́ fún yín ní the second one. The second one is a very popular product in Nigeria. Ká tó máa wá tẹ̀síwájú. Tó bá jẹ́ pé ṣe darapọ̀ mọ́ wa ni a ti sọ̀rọ̀ nípa Lupac. Lupac is one of the brands that was promoted on the Big Brother house yesterday. Something piqued my eyes. Now because I'm in the movement, I tend to look at numbers, especially years. Tí bá wo kankan nínú paper, mo wo TV. Tí bá wo year yẹn, màá sáré calculate pé so ilẹ̀ Yorùbá náà ti dàgbà tó yìí, or ilé ìdàgbà ju Nàìjíríà lọ. If you are not aware, Lupac that is called Spreadable is older than Nigeria. It was established in 1901. And this is the same product don polówó ní Nigeria. Èmi náà dẹ̀ polówó pé ilẹ̀ Yorùbá tí exist ẹ jẹ́ ká padà síbẹ̀.
I'm sure àwọn Yorùbá tó wà ní Big Brother house náà ní sin àwọn náà fẹ́ Nàìjíríà. Àbí bẹ́ẹ̀ kọ́? Because we are being living in denial, bombarded by many fake information, especially the ones that want to keep you within Nigeria. So èyí táwọn ṣe nísìn, wọ́n fẹ́ jẹ́ kó promote, wọ́n fẹ́ jẹ́ kó débi tó yẹ kó dé. Because wọ́n mọ̀ kó táwọn èèyàn bá ń gbọ́n táwọn sọ lójoojúmọ́, tọ́ní availability. Tó ń ṣe tó ń bá mi sọ̀rọ̀ tó ń wo program nísìn, ó ń wo phone battery pé ó kù bí mẹ́ta, kò dẹ̀ sí iná tó fẹ́ fi charge it. They know definitely that millions of our people will stop being bombarded by the false information from the media. But unfortunately, many people will not get the message. Now, let's go back to the next one. The next one I'm going to talk about is also a very popular one. Very, very popular in Nigeria. Well consumed by Yoruba people and the rest. And I want to talk about that one as well. From everywhere you are joining us around the world. One thing is the country will eventually go down at some point, and there's no doubt that it is getting closer. Guinness is another product I picked up. Guinness, the stout. And just to wrap it up, while Nigeria is the first state. Moki Mama to be Milomo. Mudaki Gubo Awataja Walone Najoyi. All right. Now I have information that I want to share with us. Mukiba David Rotimi. Let's go back again to the screen, share on the Facebook. But for the rest of you, I will just read it out so that Elijah Fanier is exactly 12:43 p.m. in the 14th August 2025 on the Koikimedia, bringing the world closer to your doorsteps. Day 5. Láti jọ́ láti bẹ̀rẹ̀ rally yàn kan lè sọ pé ọlọ́pàá gbé òun lọ, yàn kan lè sọ pé ẹ ṣé gan ni bàbá wa Adéwálé, yàn kan lè ní ọlọ́pàá yìnbọn fóun. Everybody is safe. I bet we're safe. You might not like the kind of rally that we are doing online, offline, in the little that we can do. But I think pé Koiki wọ́n ti yìnbọn pa wọ́n wá gbà wá ní station o àti wà ní day 65. Until our demands are met, it is still a continuity of the work. Now, èèyàn mélòó ló ever ti rí ìgbà tó dá Guinness sílẹ̀, ọtí Guinness tẹ́ máa mú yẹn, ìgbà tó founded níjọ́ òní. Have you ever come across that information before? Or this will be your first time? Tẹ́yìn náà máa gbọ́ ẹ̀kan mọtí yẹn ni. Èmi ọmọ Guinness torí mo kí mọtí. Àfi bí alẹ́ kankan, but not Guinness. Èèyàn mélòó àbí ẹ̀kan múnà ẹ̀mọ́jọ́ tó founded. Ẹ jẹ́ ń gbé àṣírí la máa ń like àṣírí kan tí mo fẹ́ fún yín nísìn. So that next time ẹ bá gbé ìgò Guinness yẹn dání tó sọ pé o like Nigeria, má ever sọ fún mi pé o like Nigeria torí pé Guinness tó náà like yẹn was founded in a very small island. Kakọ́kọ́ mu láti bẹ̀ yẹn. Gbogbo alamọ ìyá Esther Board. Ẹ máa ń ti gbogbo ilẹ̀ mọ́ I've met her once before. Because ìyá ẹ̀ mo lè fi ṣe example tó máa tètè wọ tí yín.
I'm not here about any other thing she's doing, but mommy Esther board, Esther board, ìlú tó ń gbé ló ń pè ní Dublin. O rò pé Nàìjíríà ló ti found the Guinness ni. Ní kẹ́ faraba ibi báyìí ti máa ẹ̀mí ẹ̀ tó attach mọ́ Nàìjíríà èmi ni máa yọ díẹ̀ tí gbogbo wa àjọ máa wá kóra tàbá wá dénú Yorùbá nation o Odùduwà republic o bó bá wọ̀n ẹ̀ kó bá mi lẹ́sẹ̀ẹ́ àjọ máa lọ sí court justice system àwa ayé wa máa better so kó bá bú mi nísìn kò lè dùn mí torí èmi ti gbé ní life tó dáa tí àwọn ọmọ Yorùbá ò tí ì gbé life tó dáa tàdé ń jà fún. Ibi tí ọba ti ṣe nìyẹn máa ti jẹ ọmọ ẹ tẹ́lẹ̀ ní àtayébáyé nìyẹn ìyẹn ló ń dùn wọn. Ìwọ náà bọ́ sórí social media kó máa pariwo kó fẹ́ country káwọn èèyàn máa dáwọ́ fún ẹ kó máa support ẹ kó mọ bó ṣe easy. StreamYard lásán àròwó san $44. Wo àmọ́ bó ṣe rí bó tó bá yẹ pé mo lọ ń ṣiṣẹ́ ara mi màá mọ bí ṣe fẹ́ operate business mi. But o lè gbé méjèèjì àwọn ọmọ Yorùbá náà la ní a lè ti ẹ̀ṣẹ̀ iná méjì bọ ẹ mọ òwe yẹn mọ̀ pé mi ò gbówe dáadáa ìkan la máa kọ́kọ́ ṣe. But àwọn kan pawó nísìnyí Kúnlé Afọláyan pawó Ibrahim Chatta ń pawó but kò sí security níbi tó ti pawó yẹn. They are putting the lives of millions of people in danger within that surrounding. Torí pé báwọn Fúlàní bá ya wọ bẹ̀ yẹn pẹ̀lú àwọn ẹ̀rọ àwọn vehicle tí mo fi wọ̀nyí yẹn rí èyí tẹ́wà lórí TikTok ẹ ṣáà rí screenshot ẹ̀ tó bá ya wọ àdúgbò yẹn pẹ̀lú mọ́tò kan pẹ̀lú àwọn engine wọn yẹn pẹ̀lú àwọn iṣẹ́ irin tó wà lọ́wọ́ wọn àwọn tó ń mú kí Rugi Giant lost a brother. Nàìjíríà ni kọ́lọ̀ foríjì gbogbo àwọn tí ẹ̀mí tó yẹ kó wà láyé tí Nàìjíríà ti mú lọ. Dublin ká kọ́kọ́ mú láti bẹ̀. Dublin capital Ireland ìlú yẹn ká kọ́kọ́ sọ ìlú yẹn àwọn tó wà lórí Facebook ti rí yẹ yẹn àwọn ti rí expo èyí tó kò tí rí expo jẹ́ kọ́kọ́ fún ẹ ní breakdown ìlú tó ń pè ní Dublin. Ní máa sọ pé freedom ò kì í ṣe tó máa lọ sí mọ́ṣáláṣí jímọ̀ tó máa ní fẹ́ gé àǹkárá ó yá ìgbà tó wá rà àǹkárá ẹ̀ ó wá ní kọ́ta freedom fún ẹ wọ́n ń tà fún yàn. Gbogbo population Dublin láàárọ̀ ẹ̀ according to their census ẹ̀rí payín bẹ́ẹ̀ ni ṣé mo lè bára pọ́pọ́ ní sí lọ́wọ́ gbogbo àti mo lọ sẹ́kọ̀ọ́ mo rí pọ́pọ́ èmi ò lè jẹ́ náà because mo mọ òróró tó fi dín ó lè clean I don't know but èyí tẹ máa ń jẹ́ yẹn nígbà tó wá ra pọ́pọ́ fi ó wá ní kó ta freedom fún ẹ. Gbogbo population Dublin as at mo fẹ́ make sure pé mo fún yín ní the right information òun náà ni 2022 lélẹ́yìí o kábàtẹ̀ ní give and take àwọn èèyàn ṣe jigijigi wọ́n bímọ wọ́n kú but as at 2022 gbogbo population wọn kò wọ 600,000. Inú prayer tí máa ń ṣe ní Tuesday mọ́mí wa kan ìyá Dublin ìyá Grace Olúṣòótọ́ she lives in Dublin ara àwọn population Dublin nìyẹn as at 2022 Dublin nìyẹn tó bá rí visa Dublin ìgbà ìyàtọ̀ visa wà ó mo kàn ń fún ẹ ní expo kékeré ni o má lọ gba Asia visa ká wá sọ fún ẹ pé tó bá dé Asia àwa wá sí Dublin wá sísàlẹ̀ ọmọ lọ́wọ́ máàpù dáadáa ó dẹrú Fúlàní níta nìyẹn o ẹrú Fúlàní ó sì bẹ́tà ká máa ṣe nínú ilé ká gbára wa sílẹ̀ o bó tó bá ráyè dé Dublin ọmọ takú síbẹ̀ o takú síbẹ̀ torí pé ó sàn ju Nàìjíríà lọ far. It is 592,713 as of 2022. The population of Dublin is 1.2 million. The city of Dublin, but the population of Dublin is just about 1.2 million. And the surrounding areas, àwọn agbègbè, àwọn gbèríko tó ti ń ṣe jigijigi tó ń bímọ tó ń kú káṣà sọ pé give and take gbogbo Dublin tó 2 million is about 2 million. Ìlú yẹn ló ti wá dá ọtí sílẹ̀ tèmi àti ẹ mú èmi ò bá yín mú but èyí tẹ́ mú ni ẹ mọ́ra yín ní 1759
àṣírí yẹn mo rí nínú Big Brother. Ṣé mọ̀ pé Big Brother yẹn èyí kan ń wò ó bẹ́ẹ̀ mi ṣe ń wò ó èmi ń wo oríṣiríṣi nǹkan around it. Nígbà táwọn Guinness ẹ̀rọ àwọn ni major sponsor Big Brother ọdún yìí. Owó Big Brother náà mo ti fún yín ní summary ẹ̀. Guinness tí wọ́n dálẹ̀ ní Dublin ní 1759 ìran Yorùbá dẹ̀ ti ń bẹ before 1759 ṣé anoma àwa náà wá restructure ká kọ́kọ́ fún wa ní restructure ta ló ń push narrative yẹn tó bá ń ṣe àwọn ọ̀dàlẹ̀ Yorùbá ọba ní àwọn tó ń ṣe Yorùbá ní àlọ́dàlẹ̀ ṣé àlọ́dàlẹ̀ àwa táwọn ní ká gba full autonomy àtẹni tó sọ pé ká kọ́kọ́ lọ landing page ká kọ́kọ́ fún wa ní restructure àwọn olè àwọn ìka àwọn ọ̀bàyéjẹ́ gbogbo wọn pátá stakeholder ni wọ́n nínú Nàìjíríà àwọn olè à ń sọ pé ká gbára wa tán pátápátá kí Tinubu kó fún wa ní Yorùbá nation wọ́n ní kó kọ́kọ́ lọ fún wa ní restructure náà kó tó bí ẹṣẹ dùnmúdù àwọn olè àwọn jàgùdà bẹ́ẹ̀ni 1759 mo kí n yàwó lẹ́ǹkan sí kan fọtológún jà ọlọ́run ajá máa rí yín dáadáa 1759 bàbá Akíntóyè wá sọ fáwa pé àwa ọmọ Odùduwà eléyìí lásán ó ju Guinness lọ ó lè proud ẹ̀ torí pé bó ṣe jẹ́ orí yẹn ń bí ẹnu as a Christian as a Muslim Islam tó gbé wá tí gbogbo àmọ́ bó ṣe rìn dé Christianity tí gbogbo àmọ́ bó ṣe rìn dé àwa ń torí ìyẹn ìrántí ọba Elédùmarè ó wá ń sọ pé ọba Olówu àbí ọba sometimes I wonder ṣé anormal but ó láìké lè but ó lè mú Guinness tá bá fún ẹ ní Guinness nísìn wàá mú but eléyìí nísìn bí ẹnu but àṣe pé a tún wá mú Guinness àwọn wèrè atásínwín tó ń bẹ ní north ọmọ Hausa kan get in touch pẹ̀lú mi activist ni orí àwọn program mi mo sọ fún pé gbogbo north yẹn wọ́n ń gbọ́ ó gbà pé Yorùbá ká máa ń sọ nísìn gbogbo tí mo ti ṣe ní English wọ́n ṣì ń gbọ́ ó wá ní very soon a máa jọ ṣe interview indigenous ọmọ Hausa lòun kò ṣe Fúlàní ó tú ọ̀rọ̀ kalẹ̀ pẹ́dẹ́pẹ́dẹ́ very soon àjọ máa wá àwa sọ tẹnu ẹ̀ broken English náà ló ń sọ ó ní àwọn Fúlàní ti gbalẹ̀ mọ́ àwọn lọ́wọ́ tán the same north àwa wá ń pa owó ọtí à ń pa wọlé ní Lagos State àbí wọ́n pa owó wọlé àwọn wèrè ò sọ pé àwọn ò fẹ́ wó alcohol àwọn ọmọ àlè ìrọ̀lẹ́ ló ń pa nínú àgé tó fi ń ṣàlù àlá yẹn àwọn ti da Guinness sínú ẹ̀ tó bá rò pé wọ́n ń ṣàlù àlá wọ́n mọtí lọ́wọ́lọ́wọ́ ni àwọn wá ń sọ fún wọn mùsùlùmí tí wọ̀ rẹ̀ ṣó mọ̀ pé ìwọ mùsùlùmí tó wà ní Kwara ìwọ mùsùlùmí tó wà ní Kogi Èkìtì Ondo you are infidel according to Sultan of Sokoto ó mọ̀ wáyé màá ṣàlàyé fún ẹ sọrí Sokoto mi ilé òtẹ̀ tún balẹ̀ púpọ̀ sórí bó ṣe rọra wálẹ̀ ẹ̀ àwọn expect pé ó yẹ kí Sokoto ẹ Sufi ó yẹ kó wà báyìí fresh leg ní London ló gbé for 27 years òrùkú wà bá kúrú náà níbẹ̀ ni nítorí pé mo kì í ṣe bọ́dì mi tí bá ṣe bọ́dì mi ó clean gan ni mo gbégbé olùṣèkí tó kúrò Nàìjíríà tí bá ṣe aṣọ mi sílẹ̀ nísìnyí mi ò kàn láìké ìnáwó àwọn kan tí bá ṣe sílẹ̀ ọgọ́ ìpá àwọn obìnrin kan máa lóyún ní àwọn ìyàwó mi dá máa bàbá dáàdì ṣe máa pẹ́ ti sọ fún wa pé àwa ti wà òkè lọ ìyàwó mi ló pè mí nísìn àwọn ìyàwó mi wà òkè idiot all over the place òpè kúrú náà wà lára mi ni 1759 Guinness Bureau ṣé mọ̀ pé àwa náà ti ń dá iléeṣẹ́ sílẹ̀ ní 1759 gbogbo lé ìyẹn mo ṣe wọ́n dà pé sáwọn Kúnlé Afọláyan I love their project I am not here to condemn it I would rather even want to encourage it but not in one Nigeria they are playing with their lives because gbogbo tó ń pè ní Odùduwà investment pátápátá làwọn olórí burúkú Fúlàní ìlọ́bàjẹ́ Ọbásanjọ́ wà lára àwọn tó dàrú Ọbásanjọ́ wá ń sunkún sábọ́ pé wọ́n wọ presidential villa àbí presidential library àwọn EFCC wọ́n lọ bọ̀m̀bá dibẹ̀ bí àwọn yẹn wọ̀ fún wọn lówó bí wọ́n ti gbà pé Ọbásanjọ́ ló ní. If we are in a country yes that is functioning kò sẹ́nibọ́dì tó máa ní immunity yes kò sẹ́nibọ́dì tó máa ní immunity it doesn't matter wherever you are
tó bá ṣe àgbẹ̀ lọ́kọ̀t lọ sí South Korea kó lọ wo tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ẹni mọ̀ nínú wọn ló pọ̀ o mọ̀ ló tó ń pè South Korea o gbọ́dọ̀ mọ̀ ló má fi gbogbo ayé ẹ máa lọ máa wo nǹkan tí kò jẹ́ kó gbọ́ máa wá lẹ́ǹkan èmi náà máa lọ ń gbọ́ èmi náà máa ń wà lábẹ́ àwọn gossip situation yẹn mo kàn ní sọ̀rọ̀ tí máa wà lábẹ́ mi máa wà níbẹ̀ mo ní kọ́mẹ́ǹtì ni mo máa wà níbi tí wọ́n tó ṣe prayer but tá a bá ń sọ̀rọ̀ pé kí ìran ọmọ Yorùbá dìde tán kí a lè ní value nílé ayé ta wà yìí ká tó kú torí pé ikú máa dé níjọ́ kan ìjọ́ tó máa dé ní gbogbo ọmọ kò sẹ́ni tó wá sáyé tó ní kú wọn fi kú yọ̀yàn bó bá wọn Àpábíò kó kú sọ̀hún tó bá wọn kó padà wá problem tẹ̀ nìyẹn Àpábíò ti gbádùn ayé tó bá kú kò àwọn ọmọ ẹ máa gbádùn lọ ni tó bá padà wá fẹ́rẹ̀ náà tó bá dé padà wá àwọn ọmọ ìyàwó ẹ̀gbọ́n lè máa gbàdúrà kó kú sọ̀hún kóun lè jẹ ogún ẹ̀ ìyàwó Akérédolú ò tí jogún ẹ̀ nísìnyí ṣé ìyàwó Akérédolú ò jogún ẹ̀ ṣèbí gbogbo ọmọ ẹ̀yin ọmọ Oǹdó lẹ̀ ń bínú àbẹ́ ẹ̀ bínú pé nígbà tá Akérédolú wà láyé ìyàwó ẹ̀ wá ó di ìsàlẹ̀ mú torí àkí sọ̀rọ̀ àlùfànṣá ní bíbá mo ń bọ̀ mo fẹ́ gbé yín lọ sí South Korea okay justice system ìlú tó ní justice system ìwọ wá ń sọ pé Nàìjíríà máa dáa òun dìfẹ́ nìkan tó mọ̀ ní pẹ̀ Ọlọ́run má jẹ́ kí o ṣe àkóbá àdára fún rẹ̀. Korean justice system is a three-tier system with the Supreme Court at the apex, followed by the High Court and the District Court. Specialized court like the Family Court, Administrative Court also exists at the District Court level. We would have Excellency Mukisa. Wọ́n ṣe Excellency Tinubu dé bá ti gbé Excellency orúkọ tó ń jẹ́ lórí TikTok nìyẹn. A fẹ́ gba country tí wàá lè tí tèmi àti Gani tó fi mí rẹ́rìn nísìnyí tí bá fẹ́ sùn ẹ̀ máa mọ ibi tó ń gbé. Ṣe pé nígbà tó mú lẹ́tà lọ bá Portable ààrẹ ó ní kọ́ tó bá jẹ́ pẹ̀lú tó ń ṣiṣẹ́ ẹ̀ kò ní sọ orúkọ tó sọ yẹn. Wọ́n bí dá. No, mo ṣe pé kò tó bẹ́ẹ̀. Pé wọ́n mú court letter wá bẹ́ẹ̀ nínú ilé wọ́n ní kí wọ́n dá padà lọ sí court nílùú òyìnbó wọ́n wá fún ẹ ní court letter ó wá sọ pé dispatcher yẹn kó dá padà lọ lawless country ní Nàìjíríà sẹ́ èmi ò fi gbé nínú country bẹ́ẹ̀ yẹn ń bọ̀ president South Korea ó ti rúgọyìn president of South Korea kí ni mo sọ oru igi oyin impeachment of you gbowó ṣá àgbọ́dọ̀ gbé máa kọ́ sọ fún bàbá tó mọ online ni gbowó ṣá bàbá Yeah, go now. Hello. Yeah. Emergency call ní látọ̀dọ̀ bàbá olóyè ìgbòho má bínú àfojú pa yìí tẹwà lórí ìjókòó ẹ má bínú ẹ̀yàn wa sorry, come back to the program. Àbá fún wa ní there's an update from him
that he wants me to pass, but I'm assuming later. Now, let's come back. South Korea said, where last year, December, there was an impeachment. South Korea President Yoon Suk, the president of South Korea, was impeached by the National Assembly. She want to impeach Tinubu. Benny, no retreat, no surrender name. So possible to impeach Tinubu. What we are saying is that how Kakparasori Guinness 1759 Guinness Bureau was founded. Guinness was founded when Arthur Guinness bought a small bureau in Dublin in 1759. Now, let's work the math quickly. Take a look calculator. A minus 19 minus 29. 1914 Kayokuro from 1975. Mokiba Baba Busari Kazim. 1914 amalgamation. What Kobobu Apapo. Kelly rí pé àwọn òyìnbó yìí tó ń pè ní Britain. Àwọn gangan ní ìtò ń dalẹ̀ ayé rú. Wọ́n kó ìran tó ti exist, tó ti ṣe dáadáa, àti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ribiribi táwa ọmọ Oòduà tá ti ṣe. When we talk about Oòduà investment, gbogbo ẹ̀dá lé ní nísìn 1759. That's about 155 years difference. Eshegan Baba Tony ages. So make sense, listen. The same Guinness, anything. Lower Stone sponsor Big Brother. They say Guinness, and not go John Moon in Nigeria. Kate was accept it, okay. Bosheri ni yabi. Àwọn Tokyo ya náà wá tún wá sọ fún wa pé akọ nara but tó bá mọ títán tẹ́yìn bá mọ títán owó tax tí yín wá wá gbé lọ sókè ọ̀yà náà ta ní òmùgọ̀ ta ní ọ̀dẹ̀. You can see the reason why this union bá dissolve it. Àní Tinubu gbọ́dọ̀ is the last president gbọ́dọ̀ tún máa sọ̀rọ̀ president kankan mọ́. How we want it to be. Àtẹ̀mí àtẹ̀yìn gbogbo alókù sí lọ́wọ́. Kò ṣe mí nìkan. 155 years. 155 years. Mo kí bàbá wa Adéyẹmí. And then how old in Nigeria they listen? Nigeria is just about 110 years. Or 111. Do you understand the maths there? Okay, let's throw it out this way. Ṣé àwọn kan exist nílẹ̀ wa ní 1759? Ṣé àwọn kan exist ní ilẹ̀ wa ní 1759? Is a question. Ní 1759, ṣé àwọn kan exist? Do we agree? Nílẹ̀ Yorùbá ni mo ń sọ, nílẹ̀ Odùduwà. So, ìyẹn kan sọ pé no. Má sọ orúkọ bẹ́ẹ̀ náà. So then sọ nísìnyí pé ní 1759 omi ní gbogbo ilẹ̀ Yorùbá àǹjọ̀nú nìkan ló ń gbé níbẹ̀. Àdìsíkúdẹ̀ lọ́dọ̀ wa ní 15th century. Àwọn Portuguese tó kọ́kọ́ máa dé 15th century ni wọ́n land sílẹ̀ wa. So definitely àwọn kan tí exist for 1759. Àwọn ọ̀tí ń gbé lórí ilẹ̀ yẹn ni mòmínú ní agbègbè whatever tá a bá máa pè lénìí. Yá Ọ̀yọ́ là ń pè lénìí, Ogun State là ń pè lénìí, whatever tá a bá máa pè lénìí ni mo sọ àwọn kan tí ń gbé níbẹ̀. Humans, a
àwọn èèyàn bíi tèmi àti yín yẹn ṣé táwọn bá fi àyè sílẹ̀ tí Fúlàní gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́ ṣe rántí pé 18th century ni Fúlàní gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́ ẹ ṣé bàbá wa Samuel Adébáyọ̀ ṣe ti rántí pé 18th century ni wọ́n gba north tó ń pè ní ilẹ̀ Haúsá kò sí kankan tó ń jẹ́ Haúsá mọ́ ọmọ Haúsá tó bá mi sọ̀rọ̀ ó ń bẹ̀ mí pé báwo la ṣe máa ṣe audio yẹn wà níbí báyìí ó reach out sí mi indigenous Hausa person àwọn lè má ní voice bí àwa Ọlọ́run fi ẹ̀bùn mídíà ó fi ẹ̀bùn ọpọlọ ó fi kí àwa ọmọ Oòduà ṣe ni pé now tá bá wá sit back téèyàn kan wá sọ nísìnyí pé pẹ̀lú gbogbo tá a mọ̀ yìí tá a ti gbọ́ yìí káwa máa propose a restructure Nigeria kí Tinubu fún wa ní restructure Nigeria ṣé àwa àtàwọn yẹn ṣé àwa là ń parọ́ àbáwọn tó ń sọ restructure Nigeria kò sí kankan tó ń jẹ́ restructure Nigeria and you cannot get a regional government back. It is too late to restructure Nigeria. Táwọn tàná tó ń gbé ní orílẹ̀-èdè yẹn ẹ̀rí pé ìtawà words defending language as a people's right èdè kì í ṣe lédè kan náà èdè de lọ fi recognize ìlú Dublin bó ṣe kéré tó wọ̀ sí lára UK o bí àyẹ̀mọ̀ independent bẹ́ẹ̀ ni restructure Nigeria is a deceit irọ́ ni ẹ̀tàn ló wà ń bẹ̀ wọ́n kọ̀ fífi máa gbé ẹ̀mí àwọn ọmọ Yorùbá in the hope that something will come out of it. Yorùbá ti wà òun náà ń sọ Yorùbá ti wà ọ̀rọ̀ tí Nàìjíríà àní Guinness ọtí tẹ̀ mú tó ń tà ní Nàìjíríà $2 million ní gbogbo Ireland ẹ ṣé gan for the correction because 1759 ni wọ́n dá iléeṣẹ́ ìsílẹ̀ ní Dublin nínú Ireland mo dẹ̀ ti sọ pé kó lè bá yáwọn èèyàn dáadáa ibẹ̀ ni ìyá Esther Board Ireland ẹ̀ máa gbọ́ Dublin àwọn ọmọ Nàìjíríà kún bẹ̀ bam because ní yíyẹ kan mo mọ̀ nísìnyí o tó bá fẹ́ lóyún tó bá máa bímọ o gbọ́dọ̀ lọ bímọ sí Ireland ni o wọ́n máa ń fúnyàn níwèé nígbà yẹn I am not talking about now I'm talking about maybe 15 years ago. So tá bá ń sọ̀rọ̀ nípa Dublin yes Ireland ìlú yẹn kó lè yá àwọn èèyàn Ireland is in Europe and population wọn just to get the fact again I'm just putting it out again torí pé wọ́n ti ń gbọ́ Dublin there can be okay it's about 5.3 million ẹ má bínú 5.3 million as at 20 well I am right because 2022 ni mo fi ń gauge lẹ́ẹ̀kan ẹ bá rántí tá à ń sọ̀rọ̀ 2 million so definitely àwọn èèyàn ń pọ̀ sí àwọn olóńdé àwọn migrants tó migrate tó ń sá láti Nàìjíríà tó bá ti lè wọ London ìwé láti gbà ní London ó máa ń pẹ́ ibẹ̀ lè ní gbé 15 years ní kó tó fún mi tó bá jẹ́ pé mo cross lọ sí Ireland which I have the privilege but ẹ mọ̀ èmi náà youth ni mí nígbà yẹn mò ń ṣe fàájì mò ń káàkiri ṣe ojú òkan mi but at some point mo bẹ̀rẹ̀ sọ kí ló dé tí ìwé yìí tó ń pẹ́ báyìí wọ́n ní máa rí bẹ́ẹ̀ tó bá jẹ́ pé mo cross sí Dublin passport tó máa wà lọ́wọ́ mi passport Dublin ni torí ìsídà kí n ti fúnyàn lóyún lọ́hùn tó bá ti lóyún fún mi èmi náà máa gbàwé bí gbogbo ń ṣe gbà nìyẹn èyí wá gbàwé yẹn tán àwa wá ní káwa náà gbàwé ilẹ̀ Yorùbá ẹ wá ń takò pé kí ilẹ̀ Yorùbá dá dúró tẹ̀lé pé ẹ̀ ṣe dáadáa especially ẹ̀yin tẹ́ wà ní diaspora ẹ̀ ṣe dáadáa because tẹ́ bá ṣe dáadáa ní gbogbo ilẹ̀ mọ́ bẹ́ ṣe gbàwé ẹni tó bá bí officially sí any country tẹ́ bá wà ẹ lọ já dúró níbẹ̀ ni one way or the other. aláìda ìrọ̀lẹ́ nìyí àwa kan wá ń dìde pé kí ìran àwa 60 million tó kù bẹ́ẹ̀ni bá rí bọ́tà jẹ nínú ilé mi nísìn ṣé gbogbo èèyàn ló rí bọ́tà jẹ kí ni mo sì jẹ láàárọ̀ yìí aago kan ló lù nísìn wọ́n fún jẹ lọ mí láàárọ̀ mi níbi ò tí pa mí èyí tí mo jẹ lánàá ṣé mo ti digest tán èèyàn kan sọ nísìn pé yes I can remember my grandfather was beer seller as far back as 1920 I go through his documents mo kí baba Kọ́lá Adams wọ́n ní Nigeria is a gambling zone and a gambler can never escape in life. Kẹtù ríbi tí ọpọlọ tí wọ́n rọra lọ.
ẹ má ẹ̀ka deceive ara wa, ẹ má ẹ̀ka tanra àwọn ọmọ Yorùbá pé nítorí pé àwa fẹ́ máa ṣe movie, ẹ̀yin ní movie theatre, ẹ̀yin fẹ́ máa gbádùn ẹ̀ lọ Canada, ẹ̀ lọ America. Yes, iṣẹ́ tẹ̀ ń ṣe ni, but Nigeria ti dé stage tí gbogbo wa gbọ́dọ̀ fohùn síta ká sọ̀rọ̀ òtítọ́. Bàbá sọ a máa kú, tá a bá sọ a máa kú. Ireland, ẹ ṣe gan ẹ̀gbọ́n wa tí wọ́n call attention wa padà pé káyé máa sọ pé Dublin is the capital city. Ireland gangan ni ibẹ̀ yẹn jẹ́. Ìlú 5 million. Ṣé mọ̀ pé tá a bá jù sínú Lagos state, ìlú 4 la máa yọ nínú ẹ̀. Ireland tẹ́ ń rí yẹn, tá a bá gbé sínú Lagos state o, ìlú 4 ló máa jáde nínú ẹ̀ automatically. Kí ló dé tá wá ń bẹ̀rù? Kí ló dé tá wá ń sọ̀rọ̀ restructure? Ṣé èdè ló mú wa? Ṣé èdè Fúlàní mú wa ni la ṣe tún sọ̀rọ̀ restructure? Bẹ̀rù ìbéèrè ni máa fẹ́ kẹ́ dá mi lóhùn nígbà tá a bá ti ṣí ojú òkú. Ẹ wá dá mi lóhùn. Ta ni Tinubu ń bẹ̀rù? Ta ló wà concern about? Kí nìkan tó wà worried? Kí ló wà lẹ́mìí ẹ̀? Tẹ wá ń present restructure fún Tinubu rather than the full independent. Ìyẹn rẹ̀ dá ètò ààbò wa sílẹ̀. A fẹ́ ààbò, a fẹ́ security ilẹ̀ Yorùbá. Ó wà lára tó lọ sọ lánàá, ó wà lára tá a máa sọ, because ìlú tó ò bá sí ààbò, ìlú yẹn ò ní ṣe é gbé o. Why tá ìtí kúrò ní Nàìjíríà? Fundamental democracy la wà, a lè máa bẹ̀rù ìjọba. Ìyẹn mo ṣe like Sowore, wọ́n tún seize the passport, ó ti lọ sí court láàárọ̀ yìí. Ìgáìdì ẹ̀, because rule of law ó gbọ́dọ̀ wà. Tinubu náà expect pé kí Abacha ṣe rule of law, ìgbà tá Abacha ò ṣe torí military ni Tinubu ya já ọjà pa. Wọ́n dẹ̀ ní mọ̀jàmọ̀sá la fi máa kíkanjú. Kí ló wá dé tá gbọ́dọ̀ a máa bẹ̀rù Tinubu tó tẹ̀ tún jọmọ Yorùbá? Ká gbọ́dọ̀ máa bẹ̀rù ẹ̀ náà. Why should we be scared? Yàtọ̀ sí pé ó wà ní presidency. Why tá àwọn ọmọ Yorùbá tún máa bẹ̀rù ọmọ Yorùbá tó wà bẹ̀? Àbẹ̀rù Buhari gan. Mo lé Buhari títí tó fi kú ni. Bẹ́ẹ̀ni, èmi ni mo lọ sọ bí tí Buhari wà fún yín. Channels television lè mọ̀, but wọ́n refuse sọ fún yín. Èmi lèmi lọ sọ fún yín pé ibi báyìí ni Buhari wà, kò pé 72 hours tí mo lọ sọ bí tí Buhari wà ló kú. Lọ announce pé kú. Àbí wọ́n bí tí Buhari kú sí tẹ́lẹ̀ ni, àbí ibi tó ti ń gba treatment. So why then are we trying to portray? Àwa jókòó sórí television, a máa sọ òyìnbó pàpàpàpàpàpà, a máa ṣe analysis tó make any tó lè mú gbogbo táwọn èèyàn fẹ́ gbọ́ láàárọ̀ yẹn ní sí pé a fẹ́ jẹun. Àwa di ilẹ̀ Yorùbá, a lè jẹun mọ́ nítorí pé kò sí ètò ààbò nílẹ̀ Yorùbá. Torí tí ètò ààbò bá wà nílẹ̀ Yorùbá ni ebi ò ní máa pa àwọn èèyàn wa báyìí bá ṣe ń sọ̀rọ̀ mú kí ẹ free to take. Àwọn ń sọ̀rọ̀ nípa ọtí kan. Wọ́n pè ní Guinness. Guinness was founded when Otto Guinness, ẹni tó dálẹ̀, ó dá small brewery, very very small brewery. Gbogbo factory, gbogbo iléeṣẹ́ pátá tí bàbá Awólọ́wọ̀ wá dá sílẹ̀, wọ́n wá dá yẹn wálẹ̀ bùrù. Àwọn import gbogbo ẹ̀ wọlé. Kódà àti pọ̀nmọ́, à import ẹ̀ wọlé, àti ráìsì, à import ẹ̀ wọlé. Ìlú yẹn ni wọ́n wá ń sọ pé Ọlọ́run máa ṣì jẹ́ kó dá. At your age, ọmọ 18 years ò ní ẹ́. Tó bá fúnyàn lóyún Nàìjíríà lé ní nísìn, ṣáà make sure kó lówó lọ́wọ́. At your age, ọmọ 32 years old, mo rí girl kan ní àárọ̀ ẹ̀ lórí Twitter, ó ṣe kẹ́yìn náà ti bá pàdé. Ó ní gbogbo owó tó wà lọ́wọ́ òun láyé àtọ̀run 89 naira yàtọ̀ sí iPhone 11 tí boyfriend òun rà. Ọmọ Yorùbá ni ó ní gbogbo ìgbà tó gbà rẹ̀ sílẹ̀ ẹ̀mọ́ tó ní boyfriend. Mo wo fídíò kan gẹ́gẹ́ ní oríṣiríṣi aṣẹ́wó ló wà Nàìjíríà nísìn, part time àti full time. Àwọn kan fi ń ṣe part time, ọkọ gan mọ̀ pé ìyàwó ẹ̀ ṣe part time aṣẹ́wó, ó ṣàgbóúnjẹ wá sórí tébù, á dẹ̀ dákẹ́. Ilé ayé tá à ń gbé nísìn nìyẹn. A dẹ̀ fẹ́ sọ̀rọ̀ torí a fẹ́ upset President Bola Tinubu kí inú má bàa bí. Kí ló dé tó sọ̀kò ọ̀rọ̀ fún kó gbọ́rọ̀ tá à ń sọ? A fẹ́ ètò ààbò, ìyẹn number 1. A fẹ́ freedom fún Ìgbòho, ìyẹn ń ṣe negotiation kankan. Torí Túnjí Bello ọmọ 1994 kò lè máa dún mùnùmùnù mọ́ Tinubu ní orí oyè. Ṣé Ìgbòho dún mùnùmùnù mọ́ Tinubu ni? Mo bẹ̀rẹ̀, ṣé Ìgbòho dún mùnùmùnù mọ́? Media àwa ní right láti call attention Tinubu at any time. We have the right to call his attention because sí ní ìjọba military. Why should I be scared of him? Òun máa kú, èmi náà máa kú, ìjọba máa kú, Ọlọ́run ló mọ̀.
Why should I be scared of it? As in the military, we have the right to call his attention to self-determination, which is what we are doing under Baba Akintoye. We have the right to call his attention to problem tí ó ṣẹlẹ̀ tó fi di pé olóyè wà níta. Kí ló dé tó lè ṣe wà níta? Ìyẹn mo ṣe bí níjọ́ tí mo ṣe program gbẹ̀yìn pé ṣé blood wà thicker than water? Abẹ́tí gbàgbé, ṣé kí sáré fún yín ní summary ẹ̀? The last program we did. Ká tó wá gba support èèyàn wa, ká tó wá gba call. On the 10th of August, which is 4 days ago, I asked the question, sometimes thinking that blood is thicker than water, people sometimes turn a blind eye. And did you? Ṣèyí Tinubu ló wà níbẹ̀. Lẹ́gẹ́ Miami nìkan ló fi gbádùn Ṣèyí Tinubu. No, ìwọ nìkan kọ́ lọ́lọ́run dá pé kó gbádùn Ṣèyí Tinubu. Ó jẹ́ kí Ṣèyí Tinubu mọ̀ ọmọ Yorùbá lòun kó padà wá sílé kí gbogbo àjọ ṣèjọba kájọ ṣe tájọ ṣe ẹ̀ka ṣe kò ń ṣe pé kí Lẹ́gẹ́ Miami wá ṣe pé òun òpèrò ó dẹ̀ sọ ó fẹ́ fún wa ní date. À ń bọ̀ wá jẹ̀rẹ̀ sí one bastard. Òpèrò fẹ́ sílé ó fẹ́ sọ date fún wa. Àwọn nìkan làwọn fi máa gbádùn. Àbí? So that ìwà lè lọ sínú comment section ẹ̀yìn DMA. Wọ́n ní Lẹ́gẹ́ Miami fún 5,000 naira. Ṣe life nìyẹn, yíyan ṣe life. Ó ṣe jẹ́ pé ẹnìkan lè fẹ́ gbádùn olóṣèlú. Ẹ̀fẹ́ system tó ń ṣiṣẹ́ tí everybody every week owó máa wọnú account ẹ̀. Bó ṣe fún àwọn ọmọ mi nìyẹn. Àwọn ọmọ àǹtí ọ̀ sọ fún ẹni gbogbo wọn lọ fún ní child benefit. Ẹni tó bá ṣiṣẹ́ tó bá retire wọ́n sọ pension fún. Inú pension yẹn làwọn ìyá yẹn wá dìde nísìn lọ fi support Yorùbá nation. Ìwọ wá ní àwọn ìyá yẹn tó ń sanwó ọmọgọ̀ because wọ́n mọ̀ pé àwọn gbọ́dọ̀ ran ìrìn àjò yìí lọ́wọ́ torí pé mo rí Dangote already láti support Yorùbá nation. Fẹ́mi Ọ̀dẹ́dọ́lá ní support Yorùbá nation. DJ Copy ní support Yorùbá nation. Who is fooling who? When we have an independent autonomy Yoruba country, gbogbo wa pátá la máa ní data lọ́wọ́ ìjọba lẹ̀ Yorùbá, ìjọba lẹ̀ Odùduwà. Ibi tó bá máa gbé ní any province, wọ́n gbọ́dọ̀ mọ̀ pé ó ń gbé níbẹ̀. Wọ́n gbọ́dọ̀ mọ̀ pé ọmọ kan wà níbẹ̀ yẹn, ó jẹ́ kó lọ sí school, lọ sí school. Kí ló dé tó lọ sí school? They know that system will work. System Nigeria ò lè work láwọn kan tó ṣe ń pariwo wọ́n fún wa ní restructure o afẹ́ restructure o just to ẹ ṣe gan ni gbogbo ẹ̀ta push ẹ̀ sí 41,000 tó bá dé 50 kò tí pọ̀ jù. How long have we spent so far? 2 hours ní sálọṣá. Mo kí bàbá wa Ọlámọrẹ́nikejì ọkọ ya Fọláyan mo kí ẹ o. Nigeria is a zoo. Let the indigenous people go. Wọ́n fẹ́ gbọ́ náà ní bàbá mi Quadri. We must return Nigeria back to Britain with their idiot language they gave us. Alan Conde, Edeofo. Ti Ọlọ́run ni Paul. Nigeria is a coast where mighty men and women are swallowed. Nigeria láàmì àtúnẹlòmí. Mo kí Ọlọ́run ni Paul. Sunday Ọládàpọ̀ mo kí gbogbo ẹni tí ẹ wà lórí ìjókòó. Now, let me come back. A sọ̀rọ̀ nípa brand méjì tó polówó lánàá lórí Big Brother Nigeria. A ti sọ̀rọ̀ nípa Lupac. Lupac was founded in 1901. Guinness was founded in 1759. Shanoma. Àwa dẹ̀ fẹ́ defend Nigeria. Àwọn iléeṣẹ́ méjèèjì dẹ̀ dàgbà ju Nigeria lọ. Everybody knows the genesis of Nigeria, but wọ́n fẹ́ padà sí genesis ibi tó wà tẹ́lẹ̀ lọ́sẹ̀ tó sọ̀rọ̀ ká restructure Nigeria. Tàbá restructure Nigeria láti bẹ̀ àwa gbéra àwa ní power díẹ̀ ká wá ṣẹ̀fà gba Yorùbá nation. Time wasters all over the place. I'm going to give one more information before Kato máa tẹ̀síwájú torí 3 hours ago is a lot to sit here, it's not easy. Mo kí bàbá Ayọ̀délé Akin, mo kí gbogbo etí tó ń gbọ́ wa àtẹni tó wà lábẹ́ ètò quietly àwọn tó náà ti gba country mọ̀ pé àwọn yẹn náà máa wà lábẹ́ ètò báyìí a wà lábẹ́ program báyìí àwọn àti gba Yorùbá nation àti wà nínú country rẹ̀ máa jó ẹ máa yọ àwọn òsínwín àwọn wèrè àwọn òsínwín mad people all over the place. Mo kí màmá mi lẹ́ẹ̀kan sí. Mo ti máa ń wá this particular document each time tá bá ń ṣe program
but mo wá rí pé orúkọ tí mo fi save ni kò jẹ́ kí n tètè máa rí, so mo kàn fẹ́ lọ pull it out. This is just like a reminder, especially for those that always gbọ́dọ̀ wà ẹ̀mọ̀ kò tí ẹ bá dẹ̀ fẹ́ gbé nǹkan jáde gbọ́dọ̀ wà extremely careful because kí n má lọ gbé the wrong one jáde, or because I have my own personal things on my laptop as well. I think this is what I'm looking for. Ìlànà ọmọ Oòduà, self-determination. Many times, I'm on my bottom, come on, so, kò sí nǹkan kan tó ń jẹ́ plan, Baba Akintoye ní plan, you know, and all that. Mo á ṣe realize pé tó bá sọ yẹn, torí wọ́n ti rí pé in tí Baba Akintoye dúró lé lórí tó ń pè ní self-determination, bàbá tó bí ní 1930 àti ẹni tó bí ní 1950, ìyẹn Tinubu, tala máa accept pé ó parọ́ fáwọn ìran ọmọ aládé lẹ́ni. Bàbá ọ̀dẹ̀ bá Tinubu jà, kò ní reason láti bá Tinubu, a gbọ́dọ̀ bá Tinubu jà torí àti Yorùbá nation. No, because inú Nàìjíríà láti fẹ́ exit, so Tinubu náà la máa bá sọ̀rọ̀, àbá governor sọ̀rọ̀, àbá wọn bá sọ̀rọ̀, just as we are asking for security of the land as well. Lẹ́ẹ̀kan sí fún gbogbo èyí lọ, the next couple of days, our team will be traveling because of some of the upcoming events. From Ibarapa, Ekiti, Ondo is a lot of traveling. Tebade Feki, Koikimedia well represented. Ka cover àwọn events yẹn lórí ìrìnàjò tí àwọn tí wọ́n ń tò ìrìnàjò. Ẹ fún wa ní support ká lè fi ìrìnàjò yẹn. If not, we will only do the minimal we can do. Let's go back quickly because I called you 3 hours. So I might open the phone line. If not, get the. Like I said, I've been looking for this particular document. Ọlọ́run wá jẹ́ kí n bá pàdé níbi tí mo ti ń wo àwọn document mi. The title of it is Towards Yoruba Self-Determination. This was what Baba Akintoye put out some years back. Àti sọ̀rọ̀ lé lórí many times on the Koikimedia channel. But mo realize pé not everybody wants this country. So I do share this. We share recently the Good News Path to Prosperity and the Koikimedia WhatsApp channel. We share documents here now. It might be on YouTube, like I said, 60 and funding, like if you cover cost of operation, so we end up returning back to using a mobile phone rather than using the software, because software time low is a paying one, and that means we can only use one platform on it. When I went back to this 35-page manuscript, Tibaba release, what actually do you want? This old man, Baba Agbalagba, ó ti gbìyànjú gbogbo ọ̀nà pé ká má máa lọ presentation ẹ̀ nílé yìí o. Kò sí nǹkan tó máa rà nílùú òyìnbó tó bá jẹ́ brand new tó o bá fi manual sí. A jẹ́ pé kódà bóra lórí Temu, kódà bí yàn bá ra nǹkan mi lórí eBay tó jẹ́ second hand, irú àwọn tá máa ń rajà lórí eBay is one of my marketplace in the UK for many years. Mo like ọjà orí eBay gan. Mo máa bọ́ ṣe ń bid dáadáa. Èmi tẹ̀ máa ń like a bid. You will be lucky most of the time second hand product or abamanu awa. Seller yẹn wọ́n sọ fún pé inside job description, description of the item that they are selling. Wọ́n sọ fún pé ó ní manual, ìtò bá ní manual sọ fún ẹ. Bàbá Akintoye sọ manual bá ṣe fẹ́ gba Yorùbá nation fún wa. Àwọn kan wá ní bàbá yìí kò mọ ibi tó ń lọ, máa wonder pé bàbá 90
I'm not going to go through everything. I'll just go through the introduction of it. The title is Towards Yoruba Self-Determination. Eléyìí fẹ́yìn ọgbọ́n ẹ̀yin tẹ́ kàwé eléyìí o, torí àwa tá a kàwé nísìn, ẹ̀yin tẹ́ kàwé kẹ́lẹ̀ mọ̀ pé bàbá ẹ̀ ó ti gbìyànjú, mo kẹ́ bàbá wa Waris Jinadu. Mo kí Azeez Badeshere. Yoruba nation chooses the noble path to his noble goal. Ẹ wọ̀rọ̀ yẹn. Èmi máa ń like ká because ẹ mọ̀ báwọn professor kàwé àwọn law school. Ẹ jẹ́ ká lọ kí ni meaning noble. Kí ni meaning? What does it mean? Lẹ́ẹ̀kan sí Bitcoin ẹni tó rà ní many years ago ó ti wà ní £90,000 fẹ́yọ̀kan. Tá bá sọ pé noble, belonging by rank, title or birth to the aristocracy. The medieval palace was once owned by a noble forensial family, our noble people. Our Ìrànmọ́ládé, our the noble people, our Odùduwà. Ẹ will be gbogbo wa ṣe rí kọ́lọ̀ jẹ́ kárí dáadáa. Torí pé àwọn kan tàn wá jẹ. Torí pé àwọn kan fún wa ní false hope. Àwọn kan wọ́n gbé illusion léèmí àti ẹ lọ́wọ́ ká lọ máa feed Nàìjíríà. Wọ́n fún wa ní òfegè pé ẹ lọ máa feed Nàìjíríà o. Ọlọ́run á bless Nàìjíríà. Ọlọ́run á jẹ́ kí Nàìjíríà kó dáa. Ìyẹn la wá ń lé. Àwọn kan wá lé. Nígbà tó wá rí pé wọ́n rí lé mú, wọ́n yà wá sọ pé àjẹ́ ló ń lé wọn, oṣó ló ń lé wọn. Ètò ẹ̀ kó lọ sí hospital, kó gba ìwòsàn, kó tọ́jú ẹ̀. Kọ́lọ́n tó jẹ́ ká rí ìyàwó Dr. Mọ́wùnmí pẹ̀lú gbogbo èyí tó wà lára ìyá yẹn ní òun ò tẹ̀lé ṣe reason kankan pé tóun wá sí Nàìjíríà torí kò ní sí ìtọ́jú. Kò ń ṣe pé Nàìjíríà àwọn kan ò ní, òun náà ni mo ń sọ, ó tẹ̀ ti ju 122 lọ. Àti sọ kọjá láàárọ̀ $124,000 ní Bitcoin. Òun ni mo wò níwájú in the Economic Times. Bitcoin is what experts say. Ó lè já wálẹ̀ o, mo ní kó lọ ra o. Tó bá tẹ̀ ní $124,000, ṣẹ́ni tó tẹ̀ tí ní $2 ló fẹ́ ra wọn. Àwọn táwa ní àwọn kùtùkùtù báyìí kọ́ là ń sọ, táwọn tó jí owó bí àpò. Ẹ má bínú ìyá wa. Mo ti ṣe tán. Má bínú bá mi. Mo ṣe mistake ni. Mo ti lọ máa pè mí padà. Ara reason bá wá pé software là ń lò ní àdé máa fọwọ́ kan fún mi lẹ́ẹ̀mẹ́wàá báyìí. So let's go back. Okay. So Baba Akintoye wá mo kí Kẹ́hìndé Ọmọkà. Ẹ wo bó ṣe lo phrase yẹn. The Yoruba nation chooses the noble. Ká wá lo noble yẹn ká lò ní meaning in that belonging by rank. Àwọn tó yẹ kí rank wa ó yẹ kó wà ní òkè. Rank wa wá já wálẹ̀. Ẹlòmíì ó wá ń ṣe kúbíkúbí. Number 2, another meaning, having or showing fine personal qualities, high moral principles. Our Moke Jaiye TV, ẹ kú iṣẹ́ lánàá l'Abẹ́òkúta. Mo rí gbogbo program ẹ̀ náà lọ́tún lọ́sì. Àkórọ̀jú. What is the meaning of noble person? Kí ni meaning noble person? Kí ni meaning ẹ̀? If you say that someone is noble, àwọn ọmọ Yorùbá, our noble. Oh, Agbelekiti, you are noble. Kwara, noble. Kogi, across the 191 local government, you are meant to be a noble person. But today,
ó fẹ́ sá lọ Canada wọ́n ní kó mú 17 million naira wá chicken change ni tó bá jẹ́ pé noble tó ń pè wá yẹn gangan kódà àgbẹ̀ kan ó lè máa sponsor 10 Yoruba people lọ kàwé kọ́dẹ̀ padà wá every year àgbẹ̀ kan ni mo sọ tó bá jẹ́ pé àgbẹ̀ yẹn ṣe tí ó yẹ kó ṣe tí Fúlàní ò dá láàmú àti Nàìjíríà because nǹkan méjì ló ń dá wa láàmú Nàìjíríà ń dá wa láàmú Fúlàní ń dá wa láàmú tàbá dẹ̀ sọ pé Nàìjíríà Fúlàní ní Nàìjíríà. A noble person you admire and respect them because they are unselfish and moral good. Àwọn ọmọ ìran òfò, àwọn ìran jágbajàgba kan wá dé. Wọ́n wá ń sọ fún àwa pé àwọn làwọn ní Èkó, àwọn làwọn kọ́ this, àwọn làwọn ṣe this. Àwọn lunatic, àwọn tí wọ́n kàwé. Àwọn tó kàn kankan. Ṣé rántí brother mi tí a máa ń play video wọn yẹn? Tọ́ni Nigeria is not a country. Tí bọ̀bọ̀ yẹn wá ń bí pé díjọ́ tí wọ́n ṣe analysis education ibi tí Yorùbá ti ń gba education bọ̀ ìjọ tí mo láǹfààní àti kọ́kọ́ bá wọn sọ̀rọ̀ nígbà táwọn kan ní máa ń lo fídíò wọn èmi ò tẹ́ mọ̀ pé tó ní ó wà nítòsí nǹkan wá connect mi pẹ̀lú wọn l'Amẹ́ríkà ẹ wo tó ń pè ní noble tí bàbá Akíntóyè ń sáré ẹ̀ kẹwàá compare pẹ̀lú Nàìjíríà àti Tinubu fún wa àbẹ́yìn tẹ́ ń béèrè fún restructure Nàìjíríà ẹ wà ní bank òde súùtù nínú ooru ó wá jáde nínú bank ó rí mọ́tò tó ní air condition ó wá tún lọ wọ àwọn dánfò ranù dánfò jágbajàgba mo wo fídíò kan lánàá lórí Twitter tó ń pè ní X mọ́tò yẹn gbá kan ìkan náà gbá kan ó wá ní who kiss who àbí who enter no kò ń ṣe who kiss who ló sọ ó ní who enter who ẹ mọ̀ pé ó ń kàn ṣe phrase yẹn bíi tọkùnrin àtọbìnrin máa ń bára wọn sùn bí mọ́tò mẹ́ta ti gbára wọn bí adó rí third mainland bridge ẹ wo tó kọ nípa noble person ṣé a lè fọwọ́ sọ̀yà gbogbo wa tàbá wa honest pé gbogbo 70 million ní wá ní o 100 million ní wá ní o nílé ni mò ń sọ kò ń ṣàwátà wà ní diaspora ṣá lè fọwọ́ sọ̀yà nísìn pé we are noble people no ọmọlúàbí wa wọ́n ti já sí wòwò ọmọlúàbí wa ti ń fo Ogun State ẹ má bínú ẹ̀yin ṣe ritual mo bẹ̀rù yín ṣé orí èèyàn ni Elon Musk ló fi dolówó àwa mórí èèyàn agúnmọ́ṣẹ́ àwa tó yẹ pé wọ́n máa admire wa wọ́n mọ̀ pa a ní standard àwa gan wa ní standard mọ̀ àwa ń bá àwọn tọ̀hún rìn àwọn bẹ́ẹ̀ àṣàyẹ̀wò Dr. Mọ́wùmí àwọn tó yẹ pé a máa tọ̀ ìtọ̀ màálùú wọ́n fi ń fọ orí náà mọ́tò kan tó gbára wọn lórí London third mainland bridge ni ó wá ní wúnakù mọ́tò yẹn bíi mẹ́ta àbí mẹ́rin ló kọlu ra wọn bíi márùn-ún so ẹ mọ̀ pé kan gbá kan ó wá ń béèrè pé wúnakù pé olókọ́kọ́ nàkàrà wọn àwa Yorùbá táwa admired bàbá Akíntóyè sọ pé nígbà tí òyìnbó kan wá ní many years ó ní òun ò rí olóṣì láàrin wa nígbà tó wá padà wá after many years wọ́n wọ́ndà pé tí bàbá Akíntóyè bá ń sọ àwọn ọ̀rọ̀ yẹn omi adẹ́lẹ́ lójú bàbá yẹn báyìí kò síjọ́ tí bàbá bá ń bá wa sọ̀rọ̀ báyìí tó bá wà kò ń sórí fóònù tó bá wà pẹ̀lú bàbá omi á lé sójú bàbá yẹn bá kọ̀ mí ní báyìí pé àwa noble people ẹ̀wàrà àwọn tó wá wà noble tó wà labroad àwọn yẹn ti condemn àwa torí àwọn wà òkè wọ́n condemn Ìgbòho wọ́n ní kò kàwé wọ́n ní kò mọ̀wé àwa tó yẹ kó máa admire àwọn tọ̀húnrìn àwọn méjèèjì àti àwọn foreigner àwọn Chinese àwọn yẹn kàn ṣe bó ṣe wù wọ́n lórí wa lórí gbogbo àwọn Lebanese country factory tó ṣiṣẹ́ ní Nàìjíríà ẹ wá point finger pé èyí tó ń san ẹ̀tọ́ fún yín ìyẹn náà ṣe fẹ́ yẹ ká gba country because mọ̀ pé tá a bá gba country kò sí iléeṣẹ́ náà tó ń bẹ nílẹ̀ Yorùbá ibikíbi tó o bá wà o gbọ́dọ̀ san ẹ̀tọ́ ẹ fún ẹ.
You are admired as a noble person and respect. Ṣé wọ́n respect wa mọ́ lẹ́nu? Tó bá respect wa wá sórí ilẹ̀ wa, wá máa sọ tán sọ yẹn. Ìtọ́ ò lè ṣe ní Germany, ní Berlin, ní ibi tó wà, ní Poland, ní UK. Àwọn ọmọ UK ní táwọn yẹn tó ń bá immigration fà lọ́wọ́ yìí, kò ń ṣe kékeré. Then, because they are unselfish and morally good, àwa la wá dẹni tí orí kálukú ó kàn tó tọ́ sí wa lára. Ilé adé, àná àwọn ọmọ Yáríbá, á pè wá lóríṣiríṣi orúkọ. Àwọn náà bú wọn. This is the time to wake up. This is not the time to be, this need time. Let me give you the introduction before we start winding the program down. Towards Yoruba self-determination, Yoruba nation chooses the noble path to its noble goal. A manual of the Yoruba self-determination struggle for all Yoruba self-determination advocate at home and in the diaspora. Professor Adebanja Akitoye. Wow, really? Wow, really look. They refuse to make use of it. All they want to do is condemn that old man and make us look like the old man is not doing anything. In your call 35-page manual. Ẹ̀rọ easy láti kọ manual. Bí kíní ṣe wà báyìí nísìn ó ní manual. Tó bá jẹ́ pé mo rà ní original lọ́wọ́ iPhone. Wọ́n gbọ́dọ̀ because humans are the most difficult people. Ìyẹn la ṣe ń find it difficult láti ṣàlàyé fún yín. Wọ́n ti kọ left sí, wọ́n kọ right sí. Mo wá gbé right àbí mo gbé sí left. Ṣé rí pé kò dúró dáadáa? Òun ọ̀rọ̀ ẹ̀yin ọmọ Yorùbá. Àwa wá fún yín ní manual. Ẹ wá ń dúró káwọn olóṣèlú tó ní any value. Àbí bẹ́ẹ̀ kọ́? Everything in life that is new must have manual. Ṣé Nigeria ní manual? Mo bèrè. Ṣé lè fún mi ní manual Nigeria? Mo fẹ́ lọ má sọ 1999 constitution. Mo ní the manual Nigeria because mo fẹ́ lọ study ẹ̀ kí n wo iṣẹ́ wo ló fẹ́ ṣe fún mi ọmọ Yorùbá, ọmọ Odùduwà, ọmọ ìran ọmọládé. Tọ́ba Elédùmarè sọ pé we are noble people, well respected. Ẹ̀yin lawyer, ẹ̀yin doctor, ẹ̀yin engineer, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ wà ń lé, ẹ fún wa ní manual Nàìjíríà Áfíríkà. Bàbá Akíntóyè ti fún wa ní manual Yorùbá nation. Ẹ̀yin náà fún wa ní manual Nàìjíríà a fi lọ study ẹ̀. Pé ṣé iṣẹ́ tí wọ́n náà máa ṣe ṣó máa ṣe? Continue to tell many of our people lies upon lies. Èṣì nígbà tẹ́ pé ẹ̀míyàn ní já lára yín nígbà kan. Níbo ni Búrújì Kàṣámù wà? Búrújì Kàṣámù dá lẹ́ni. Ajímọ̀bí dà. Akérédolú dà. We will all return back bit by bit. But ilẹ̀ Yorùbá yẹn kò ní kúrò níbi tó wà. And that's the reason why it needs to be defended as much as possible. A manual of the Yoruba self-determination struggle. Wọ́n ní fún gbogbo wa pátá. Nigeria is not a country and it will never be a country. Nigeria is for the Fulanis, not for the Yoruba. Introduction. The following is a guide or manual for the use of all Yoruba patriots engaged in the struggle for Yoruba self-determination. It supplies to all supporters of the self-determination struggle the kind of information that they will need to prosecute the struggle, supply guide to the struggle strategies and method.
Though this manual was motivated in the context of one main organization, it is meant to be a fighting manual for all persons and organizations that are engaged in the struggle for Yoruba self-determination and sovereignty. Very importantly, it is based on the fundamental character of the Yoruba nation as a civilization-building nation. A nation with goodwill. Is Nigeria a nation? And if you say Nigeria is a nation, does it have the goodwill for Nigerians? And not the few. And not come and tell me about leadership. We have leadership problem. Everybody's interest in Nigeria is different. Even if President Bola Tinubu put all effort to solve all the problems we are facing in Nigeria. More news can learn until released from the presidency that what it banned any tertiary institution or we are renaming, I don't know, I can't remember the, what, but it has to do with tertiary institution that he has banned it for the next 10 years. They play. Government, they play. Let another government come, it will reverse it. It don't when the government in the year. Whatever President Bola Tinubu put out now will be reversed by the Fulani if power is taken from him either in 2027 or in 2031, because he will not be able to forge ahead after 2031. He would have to release the power. Ojulo Pesi, Benefe Yoruba Nation is saying, so by the 2031, Tinubu will still have to relinquish the power back to the system that is there. And if he ever there gives you a restructure, they can hijack that back from Nigeria, from Yoruba people, just as it was done when Britain gave us the regional government in 1959. And Britain was double biased. Monwo, Donald Trump, Lano. Many of you don't know what is going on in the world. Even if there's going to be Nigeria by then. Donald Trump yesterday was talking, I'm not going to play the video, but I'm just going to give you the phrase of it. I posted it on our Facebook yesterday. If you don't follow me, that download the Facebook me. Not everything I can post on the TikTok because Allah TikTok can't take you. Tori TikTok gone in Yoruba, mi se wa po die gongon nisin. Tori one English mi te ban so, even though we are not swearing on anything anymore. But go to it today, young you are not. Tori English o kin se de wa. Once the journalists can be sharing the man defend the the man defend one. I wonder. I work in as a blogger. I keep telling you, journalists need won't be Donald Trump. Because the question to journalists will be anybody. It doesn't matter who you are. I be one of my so be only that alone. Only that plan. Nipa be Russian spy. Donald Trump. Oh Lord. I'm not going to play the video. I wish some of you, I hope a lot of you have seen the video. He was asked, video, I post a lot of things on our timeline. He told me, I'm only Peter Obi Oleni. What Fulani ti pa ṣẹ́gẹ̀ sí wọn ẹbọyìn ṣẹ̀rí ọ̀rọ̀ Kwara equivalent náà ni ẹbọyìn so tẹ́ bá ti rí àwọn ọmọ Ìgbò yẹn kò ń ṣe èyí tó fẹ́ Biafra gangan but èyí tó bá fẹ́ Biafra tó tún support Peter Obi olè ni no Biafra must support Peter Obi olè ni wọ́n agenda tí wọn náà ni pé táwọn bá débẹ̀ àwọn akówó jẹ àwọn ṣe this Tinubu dẹ̀ ni the last president of Nigeria lágbára àwọn tó nílẹ̀ Yorùbá kò tún sí ní president kankan mọ́ ó wá kù sáwà lọ́wọ́ ṣàfẹ́ kó dé títí di 2027 kò ṣe mi gbogbo wa ló kù sí lọ́wọ́ kò ṣe gbogbo kò ṣe bàbá Akíntóyè gbogbo wa ló kù sí lọ́wọ́ bó dẹ̀ ṣe tán ní 2031 bó bá fún yín restructure that is tó bá fún yín that's if Nigeria will still exist. Now I've seen the write-up. One big Trump lánàá Trump threatens serious sequence no it mo ṣe post láàárọ̀ lélẹ̀.
One big way, Russia, all the woman spy. Many of you think that all this country have our interest at hand. No. If you play, right up here, because it's good to read the report. No. I'm not play video for me. I don't want the video. I think I play video on the program one more. A journalist asked Donald Trump if he intends to address the new report just by being President Bola Tinubu. Are you going to address the issue of self-determination? Are you going to address the issue of Dr. Oloye Omadeyemo on his freedom, his right? Because you were also running out of Nigeria when Abacha was looking for you. And we are not in military regime. As Mama sọ pé lè bá Tinubu sọ̀rọ̀, sí ní ìjọba military. Ìjọba military de ló pa Abiola. And we don't expect Tinubu to kill Igboho. Ìjọba military ló padà pa MKO Abiola. We do not expect anything to happen to Igboho while he's demanding his right and also looking into the insecurity in Yoruba land. Whether Olóṣèlú like it or like it, lè pa gbogbo ọmọ Yorùbá lórí ọ̀rọ̀ tá à ń bẹ̀rẹ̀ yẹn kò possible, and we will never stop asking. Àwọn tó bá ń bẹ̀rù yín ló ń bẹ̀rù yín, àwọn ò bẹ̀rù yín, because ẹ̀dá kan tó lọ́n dálẹ̀ yìí náà ẹ lè ní power, kẹ́ ní agbára, kẹ́ ní owó, ìjọ kan ni ẹ̀mí yín náà máa jábọ́ bí ẹ̀mí MKO Abiola ṣe lọ. Gbogbo nǹkan MKO Abiola ní. MKO doesn't need to give indicator when he travels with his private jet. Ó máa ń gbéra tó bá fẹ́ dé White House tó máa sọ fún wọn pé bá mi ṣílẹ̀kùn. Where is MKO today? Kò sẹ́ni tó wá sáyé tó ní lọ. So tell ìbá ń bẹ̀rù wọn àbẹ̀rù wọn. We can respect them, but doesn't mean we're scared of Tinubu. We're not scared of him. Our demand must be met. It must not just met. He must address it. He needs to address it. Terrorists ò lè máa operate nínú Nigeria. Káwọn máa bẹ̀rù pé a lè béèrè demand wa lórí Ìgbòho. And ẹ̀yin stupid idiot ẹ máa ń sọ pé ẹ ti rí Ìgbòho nísìnyí ó ti ń béèrè fẹ́ tó ó ti darapọ̀ mọ́ Tinubu o. In tó bá wù yín ni kẹ́ sọ. Ariwo ọjà òun ni. Ó yẹ nísìnyí tó bá dé ọjà ariwo oríṣiríṣi ló máa wọlé, ariwo oríṣiríṣi. À ń ta pọ̀nmọ́ bí o, à ń ta yọ o, à ń ta irú o, à ń ta èlùbọ́ o, à ń ta pọpọ́f o. Ìwọ tó wá fẹ́ ra pọpọ́f, kí ni kún ẹ̀ pẹ̀lú irú? Ó ti mọ̀ pé pọpọ́f lówó ẹ̀ka, ó wá lọ ń wá ibi tí wọ́n ti ń ta kí ni àwọn meat pie tó wọ́n, ó ra pọpọ́f mélòó ni wọ́n tà, mélòó ló máa ń kà fún yín? Ariwo ọjà ni. Because púpọ̀ nù yín ní full understanding in terms of the diplomacy. Ìlú méjì bára wọn jà, ogun gidi lọ ní Russia, Ukraine, wọ́n fẹ́ negotiate. Kí Trump wá sọ pé nítorí òun ò like Trump, òun ò like Putin, òun ò ní bá sọ̀rọ̀. Who does that? But púpọ̀ nù yín làákàyè yín ṣé kélé báyìí. Ẹ̀dẹ̀ fi mọ̀ di abájọ ni. Let's go back to the journalist. Journalists ask sometimes stupid questions. A journalist asked Donald Trump yesterday if he intends to address the new report of Russia hacking into the US federal court document system with Putin. Trump, I guess I could. Are you surprised? They act if that is what they do. But àwa gan fúnra wa gan à ń ṣe jù wọ́n lọ. Ó sọ pé tí àwọn Russia mọ̀ ṣe jù ní gan mọ̀ ṣe pé àwa gan fúnra wa gan àwa gan ọba aka. Àwọn ìlú yẹn orúkọ ráyè tí ó rò pé Trump ráyè Nàìjíríà kò ráyè Nàìjíríà and that is why tí Tinubu bá rí invite lọ́dọ̀ Trump láàárọ̀ yìí ó máa lọ sùn sí Amẹ́ríkà mọ́jú. But he will never get that invite. No. If all this is happening, America doesn't like Nigeria right now. Nigeria is in a bad record with America. Tinubu divided. Kajeka America àti Yoruba àti Ìrànmọ́ládé kájọ máa ṣe. Divided. Káwa àti UK. We can still do exactly everything we are doing in Nigeria with all this country. It doesn't matter whether we are trading with them, we are not trading with them.
but nítorí pé àwọn rò pé àwọn mo wo fídíò Tinubu nígbà tó ń ṣe campaign ó kàn pop up lórí short video lórí YouTube láàárọ̀ ẹ̀ nígbà tó lọ sí bóyá Èkìtì ló lọ àbákúrẹ́ ó wá ń béèrè ẹ ṣé gan ẹ̀yin tẹ́ fún wa ní support ẹ jọ̀ọ́ ẹ fún wa ní support kí a lè prepare àwọn staff wa. They'll be traveling in the next couple of days, for a very long event that is coming this weekend stroke next week. Amadelefe lágbára àwọn tó láyé tó lọ́run bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ wọ́n retí wa to support wa, and I will also be in Ile-Ife, okay? Bàbá wa ni à ń bọ̀ wá bá Ọọ̀ni of Ifẹ̀. I had met him even before Yoruba Nation when he came to London. Nígbà tí Yadura àtọ́jọ́ wá sí London. I did exactly in tí ọmọ Yorùbá máa ṣe tó jẹ́ ọmọ Nàìjíríà because àwọn ọmọ kankan gbà yẹn o. And I never get paid for that. So it will be a privilege to see him face to face again after many years. And we can ask him to take our message to President Bola Tinubu as the paramount ruler of Yoruba land on the issue of the insecurity in Yoruba land that he himself talked about 2 years ago. But nothing is yet been done. And many lives have been lost on a daily basis. Let's come back to Baba Akintoye because time is really fast ticking. Mo kí gbogbo àwọn staff wa, mo kí gbogbo ọmọ Odùduwà. The main manual of every country is the constitution of that country. However, the current main manual of Nigeria is the 1999 constitution. Do you think that Tinubu can work with that constitution and your life will be better? And my life will be better? Olúkálùkù ló mọ tó ń jábọ́ lápò ẹ̀ láàrin àwọn family wa àtẹnitá mọ̀rí àtẹnitá àìmọye tá à ń ṣe kò ń ṣe gbogbo yín ní àlè fún lówó. So when you come and ask me for money, F1 2,000 naira, tí mo bá ní mo lè fún ẹ, tí bá dẹ̀ fẹ́ fún ẹ, mo láwọn míì náà tó pending tí mo fẹ́ fún. Èmi kọ́ ni government. That is the reason why we're asking for a system that works. And that system will never work in that shit old country that Britain created. That is why I'm asking all the kings, Ọọ̀ni of Ifẹ̀, àti bàbá wa Aláàfin, kó dìde tán, kó demand dissolution látọ̀dọ̀ King Charles. Union yóò ṣiṣẹ́ fún ọmọ Yorùbá. We are not asking for restructure because restructure is too late. Restructure called restructure need. Let's quickly go back to the manual. Though the manual was motivated in the context of one main organization, but very importantly, it is based on the fundamental character of the Yoruba nation as a civilization building nation. A nation with goodwill. Ìyẹn mo ṣe bí ńlẹ̀ nǹkan pé ṣé goodwill wà pẹ̀lú àwọn àti Nàìjíríà? Ṣé o lè tọ́ka sí pé tí nǹkan bá ṣe mí Koiki ṣọ́tọ̀ Nàìjíríà máa tọ́jú mi. Nàìjíríà tọ́jú Akérédolú ló sá lọ. Bẹ́ẹ̀ ni ìyanu máa ṣẹlẹ̀, but àwa náà gbọ́dọ̀ dìde. A nation with goodwill, hospitality towards all other nationalities. Ní pé tá bá gba Yorùbá country, a máa lé gbogbo Igbo lọ. Igbo tó bá máa gbé pẹ̀lú wa will not use 1999 constitution because Igbo tó bá lọ gbé ní UK kò lo 1999 constitution. For those of you that always come and talk about, èmi ti fẹ́ Igbo, èmi ò fẹ́ Igbo. Bó bá wọn kò fẹ́ Fúlàní, problem tiẹ̀ nìyẹn, immigration issue nìyẹn. That will be dealt with the immigration department of the country. It is also based on the humble and sincere obedience of all persons working for Yoruba self-determination to the manifest demand of a whole Yoruba nation. The demand that the struggle for Yoruba self-determination must be peaceful, law-abiding, knowledgeable-driven. Kí là ń ṣe látàárọ̀? Is it not knowledgeable-driven? Àwọn bòmíì ìbọn lẹ́ máa rí ta máa fi ṣe presentation. Lẹ́yìn níbẹ̀ wà rí ìbọn bàdẹ̀ wà nínú igbó àwọn ọ̀sá lọ sínú igbó ibi tá máa wà náà la máa wà láti máa pariwo ẹ̀ síta ẹ fẹ́ lé wa wọnú igbó kẹlẹ̀ pé wà ní terrorist bí àwọn Boko Haram kò sí tó jọ. Mo kí ìyàwó Alájà Ìrọ̀rùn ló bá dé gbogbo Manchester owó yìí ló wà tó bá dé Manchester tó bá ní problem pè mí
àwọn ìyá kan ṣì wà ń bẹ, àwọn ìyá dáadáa. Ó kọ́ jẹ́ pé tó bá ti ṣoore fún yín tán ẹ máa ń sá lọ ni, ẹ ń dúpẹ́. Mo mọ bó ṣe ń ṣe visa, bó tó bá dé UK wàá sọ bó ṣe máa jókòó sọ́hùn. Until tá bá resolve problem Nigeria, tá exit, ẹni tó bá ti wà ní UK ó ní right láti jókòó síbẹ̀. Tó bá ti ṣiṣẹ́ bí o, má lọ tọwọ́ bọ̀ dé o, ó lọ prison bí ọmọ. Àìmọye àwọn ìyá dáadáa wọ́n wà ní UK, wọ́n á fún ẹ láàdváìsì. Èyí tẹ́lẹ̀ ṣe ń dé pẹ̀lú àwọn ọkọ yín, kò yí orí pé ìyàwó mi ló pè lẹ́ẹ̀kan, mo sáré ya gbé fóònù. Ó ní máa disrespect ẹ̀, máa sọ fún yín àwọn ìyàwó wa, wàá máa tọ́jú wọn dáadáa lọ́tún lósì. Kò ṣe pé o dé, ẹ ti jọ lọ ṣiṣẹ́, o wá ní kó tẹ̀bà fún ẹ. Orí ẹ̀ gbálẹ̀, tó bá yẹ wá wọ kitchen lọ tẹ̀bà. Ó ti lọ bí iṣẹ́ nísìn, àwa dé lálẹ́, wà tó wá ní kó tẹ̀bà fún ẹ. Ẹjọ́ máa manage ni, tẹ̀bà tó wá ti lọ́mọ lọ́wọ́, wàá lọ máa ṣe school run lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kò ṣe pé wà ní òfin ṣe school run, tó bá wá di weekend fẹ́ lọ mọ tí pẹ̀lú àwọn ọ̀rẹ́, kí n tó ń dájà lẹ̀ ní London àti America àti gbogbo ayé nísìn nìyẹn. Ibẹ̀ kọ́ la fi lọ, tí la fi parí ètò yìí. Ẹ máa gbàgbé, àṣìmáníkẹ́ fún wa ní support yìí. This manual is also intended to provide the worldwide basic details of Yoruba nation. Farabalẹ̀ kó gbọ́. Because some of you say, bàbá kí ló yẹ sọ reason tàṣẹ fẹ́ kúrò, wọ́n ṣe ní sọ reason. Manual wà now. Nigerian manual, as somebody said, is 1999 constitution. Ṣé Tinubu ti fi manual yẹn fi ṣe, ó ti fi ṣe interest Yorùbá fún wa. Ká tún dúró di 2027, ká tó wá rí interest Tinubu àti Yorùbá. Èèyàn láìda. Bàbá Tinubu, àsìkò ṣì wà. Address the situation tó wà nílẹ̀. Ẹ jẹ́ ká dissolve union yìí, kólúkálukú máa lọ. Ẹrù pa tí mò ń rí lórí mọ́tò lánàá. Àwọn pípẹ́ máa dá wà lálẹ́. Àwọn òdìbò, forget about gbogbo campaign kan ṣe yẹn, gimmicks ni o. Ṣé mọ̀ pàwà Yorùbá rẹ̀ máa ní àwà láwùsí adáriwo ni wá, Koiki aláriwo, pàpàpàpàpà, ó pòpòpò bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe dá ìran tọ́lọ́. Tàbá sọ̀rọ̀ níbi iṣẹ́ ní London, wọ́n máa ń rò pa ǹjà ní later lọ realize pé they don't dey fight o. Bọ́lọ́run ṣe dáhùn ilé ìbọn ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn, because we speak with our voice raised up. Òyìnbó they like it. When you start raising your voice, òyìnbó máa bẹ̀rẹ̀ sí calm down, á máa gbọ̀n. Because kò mọ tó fẹ́ ṣe, bí o fẹ́ fọ̀hún létí ni, bí orí woman kan lórí plane, ẹ̀rí woman yẹn bó ṣe ń deal pẹ̀lú bèbí yẹn lórí plane. Ẹ ti rí fídíò yẹn mo ti post ẹ̀. Bọ́lọ̀ ń ṣe dá wa nìyẹn. What we are saying right now is that based on Intimo Katoin, this manual is also intended to provide wide world. Kí ló ń pè ní wide world? Wàá máa gbọ́ kò sí website tó fẹ́ lọ tó o bá ti ní www lẹ́gbẹ̀ẹ́. Ọmọ wọ́n ti hack ẹnìyẹn o. Wide world. Bí ṣe ń sọ̀rọ̀ nísìn, wọ́n ń gbọ́ ní Sokoto. Bẹ́ẹ̀ ni. Wọ́n ń gbọ́ nínú Aso Rock. Wọ́n ń gbọ́ ní Washington DC. Wọ́n ń gbọ́ because ẹ̀rù ń bà wọ́n. Ẹ̀rù ń bà Amẹ́ríkà pé tílẹ̀ Yorùbá bá dìde. Kí ló fẹ́ lọ ṣe l'Amẹ́ríkà? No, mo ń béèrè lọ́wọ́ ẹ̀. Okay. O fẹ́ lọ wo New York bó ṣe rí. Okay, normal. Kò ṣe pé wàá lọ. Wàá wá padà wálé after 35 years. Ẹlòmíì ò ní láǹfààní àti padà. Is the basic. Láti sọ details of Yoruba nation. Ìdí pàtàkì tá ṣe ń seek to assert its self-determination and sovereignty. Àwọn kan máa ń bá yín sọ̀rọ̀ restructure. Lágo mélòó? Who is fooling who? Lórí ọ̀rọ̀ restructure. Anybody tẹ bó bá wù wọ́n kọ́ lọ sọ́dọ̀ mo mọ̀ ṣe wọn kí n bá lóye ọ̀rẹ́ mi dáadáa ni àtijọ́ pàdé nígbà tí mo wá ṣe tó ń ṣe election 2019 tí mo lọ gba credentials mi ní Yaba. I had the privilege and I've spoken with him, after that, but not recently. Kò sọ̀rọ̀ tó lè sọ ẹ̀rí pé òun náà ti ń branch out lára channels nísìn. Because àwọn ọ̀rọ̀ kan wà tí àwọn channels ò ní jẹ́ kí ṣe wọn kí n bá lóye sọ. Tó bá jẹ́ pé kò dá platform tiẹ̀ sílẹ̀, ṣé gbogbo tẹ́ ń gbọ́ tó ń jáde nísìn, ṣé gbogbo ẹ̀ lẹ́ ń gbọ́ lórí channels? Because channels is controlled by the government. Àti rí sister wa náà nísìn, Moyo tó ń ṣe TVC View after 12 years, òun náà ti fẹ́ bẹ́ẹ̀ very soon ní other platform tiẹ̀ sílẹ̀. But all we are saying to each and every one of them, this is the time to dissolve this fake union. My name is OLAYOMI KOIKI. This is where the presentation will end this morning, this afternoon, regardless of whether you agree or not.
Self-determination is an inalienable right, and we will continue to make our demands to be heard. Every day we are coming out, whether it is me on this platform, others on another platform, all over the world, new people actually going to larger around nobody for the roads. More countries are getting to understand that, okay, in terms of Instagram, I will not come back on there. Thank you so much. We will not pay self-determination. Kì í ṣe terrorist. Dẹ̀ fẹ́ bá ìjọba Tinubu jẹ́. Ní kankan ṣe pẹ̀lú ìjọba Tinubu. Ẹ̀tọ́ wa làwa ń béèrè kí President Bola Tinubu kó address ẹ̀ bó ṣe ń bi Donald Trump. We show ma address the issue báyìí. Tó bá ti bá wa address ẹ̀, àwọn àjọ jókòó sórí round table, àjọ gbéyẹ̀wò, àjọ sọ, but nobody will use this movement and compromise or negotiate while I am still on the seat, while I am still here. So bó ṣe máa jẹ́ nìyẹn lágbára àwọn tó nílẹ̀ Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lọ́tùn lósì. Àtẹni tó gbọ́, àtẹni tó ní gbọ́. Tá bá tún go away for a couple of days, like I said, I also have things I'm dealing with. Àwọn ọmọ Oòduà wà lọ́lídé. We're doing a lot of things, working with them, and likewise as well. Kò ń ṣe gbogbo gbà náà lẹ máa rí wa lórí social media. But when you're live on my Twitter and you will see that we are doing a lot on a daily basis, addressing the concerns of Yoruba people. Gbogbo ẹni tó bá ń sọ̀rọ̀ restructure pé kí President Bola Tinubu wá fún wa ní restructure, olè nìyí. Olè, kò sí nǹkan kan tó ń jẹ́ restructure. Full independent country la fẹ́. Nígbà tí Britain wá kó wa lẹ́rú, wọ́n ṣe dájì. Wọ́n kó ṣe gé wa lẹ́rú. Wọ́n wá ṣe yẹn tán. Wọ́n fún wa ní ìdajì amalgamation. Wọ́n kó gbogbo àpapọ̀. Wọ́n pè ní Nàìjíríà. Wọ́n tún wá dọ́gbọ́n. Wọ́n lọ fún wa ní regional government. Àwọn náà lọ dàrú. And when we talk about UK government, I'm talking about the British Empire. Don't pè ní the monarchy system. Kò ṣe Keir Starmer ni mo sọ. Kò Keir Starmer ṣiṣẹ́ fún King Charles ni. And God bless King Charles. Bó bá wọn ìwọ lè bu ibẹ̀ lèmi ṣì ń gbé. O mọ̀ pé wọ́n gbé níbẹ̀. Èmi dẹ̀ sì fi padà lọ sọ́hùn. So ìwọ lè bu, èmi ò lè bu. But for now, we will call them out to address the issue of the indigenous people that they joined together in a fraudulent 1914 amalgamation. My name is OLAYOMI KOIKI. God bless Yoruba people. God bless each and every one of us. We will continue the struggle until our demands are met. Like I said, our staff, we're getting them ready for traveling ahead of some of the events that is going to be happening. There's something coming up in Ibarapa. There's something coming up in Okiti, Akure. Then we're coming down back to Ondo, to Odobabawa or Neofife, Lagbara Ledumare. Next week is all this happening. Please support us. If we can do as many, it will help us to put all the stuff together. If otherwise, but we will not stop talking about the rights of Yoruba people. Lórí TikTok, lórí Instagram, Facebook, ní gbogbo bíkíbi tí ohun mi bá dé, ohun yẹn tẹ́rù kó máa lọ ìrọ̀lẹ́ pa. It will continue to bring the voice of the voiceless. Oòduà ni mí, ọmọ Yorùbá ni mí, kò síjà láàrin Ọọ̀ni àti Aláàfin. I've had the privilege to see Aláàfin. I'm looking forward to see Ọọ̀ni of Ifẹ̀. Tàbáyà tí wá débi méjèèjì, kò tọ́ yín, ojú tì yín, ẹ̀yin ọ̀tá, tẹ́fẹ́ dájàlẹ̀ láàrin àwọn ọba méjèèjì. Very humble man, very, very humble, very humble. You need to read my book. It's a privilege in my lifetime láti lè jókòó pẹ̀lú àwọn ọba ilẹ̀ Yorùbá méjì. One has gone, tó ń pè ní Ọba Adéyẹmí Tànà tó wàjà, and the one today, Kádépẹ́ lórí, Kírùkẹ̀rẹ́pẹ́ ní bó ṣe máa ń sọ. So I look forward to see Baba wa Ọọ̀ni of Ifẹ̀, Ọjájá, at his own palace as well. It's a big privilege, and àwọn stylist mi wọ́n ti wọ́n fi kí ni Koiki máa wọ̀ gbọ́dọ̀ dúró dáadáa. Ọmọ Oòduà ni mo ṣe ọmọ Ìgbò, mo ṣe ọmọ Fúlàní, ìran mi ni mo ń jà fún. Bó bá gun ọmọ Ìgbò kò lórí gbúrú lórí social media, lórí page mi, problem tiẹ̀ nìyẹn. Wàá kọ̀ ní àtàtà. Wọ́n ti pa yín tán ní Ebonyi. Ẹ wá bẹ ṣe máa gba Nnamdi Kanu sílẹ̀ àti Simon Ekpa torí wọ́n pa yín. If they want solo page me, the thing when I found the talk on my page, go killing her. Because Peter Obi remains a criminal. And a criminal will be a criminal. Bye for now.
iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ibi wa kàgbéga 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 falẹ̀rí ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára ọmọ odò àdìdé bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ganiu Suraj, mo kí gbogbo wa o, mo kí Muslim, mo kí Christian, mo rẹ̀ kí gbogbo àwa oníṣẹ̀ṣe káàkiri gbogbo ilẹ̀ Oòduà ní Cuba, ní Argentina, ní Saudi Arabia, ní Morocco, ní Turkey, ní London, ní gbogbo ibikíbi tí ohùn mi bá dé. Jẹ́ kí ẹlòmíràn gbọ́, ó ṣeé ṣe kí ẹ̀mí ẹ̀ kó kúrò lára Nàìjíríà. Bye for now.